mo máa dẹ̀ tún kí yín káàbọ̀ sínú ìpàdé tó ní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọmọdé ti mọ ọwọ́ ta ti ń bá gbà jẹun nínú ìdílé aláyọ̀ yìí lábala lérè fìtá àmọ́ gbà yọjú ojú fèrèsé náà láti yọjú ibo la yọjú sí ààfin King Asari Dokubo ẹ mọ̀ pé former militant ti dọ́ba àwọn ti fi jọba náà ibẹ̀ la yọjú sí níbi tí àwọn ti ìjọ ọmọ ti Niger Delta ti gbóhùn sókè lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá tí àwọn ọmọ Yíbò tán fọn mú fún ilé ìgbìmọ̀ asòfin àgbà ìyẹn sínẹ́ẹ̀tì lórí àbá tí wọ́n ń dá wípé Ọọ̀ni of Ifẹ̀ àti Sultan of Sokoto nìkan ni wọ́n máa jẹ́ permanent chairman láàrin àwọn traditional rulers ní Nàìjíríà. Ní báyìí àwọn ti Niger Delta àwọn ti ìjọ àwọn náà ti wá gbèsè ọba wọn lẹ́yìn àwọn náà ti fọn fèrè ọba wọn dáadáa wípé ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé yìí wọ́n lẹ́ bà nǹkan jẹ́ wọ́n ló wà provocative wọ́n ní ó ń rú ìbínú àwọn sókè nínú àwọn inú àwọn ń rú bí omi òkun wípé táwọn bá sì dálẹ̀ ẹni dúró wò tán wípé kò sí ọba kan tó ju ọba kan lọ bí ọba àwa Yorùbá bó ṣe ní ìlọ́dọ̀ wa bẹ́ẹ̀ náà lọ́ba tàwọn náà ní ìlọ́dọ̀ àwọn o history story oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o wípé kán wá mọ́ fi ọ̀rọ̀ ta ni ó di chairman wọ́n tún wá fẹ́ fi èèyàn méjì péré ṣe permanent chairman pé láyéláyé àwọn ò ní gbà o. ẹja kó mẹ́ja sáré dé ọ̀dọ̀ Dangote truck Dangote tẹ̀ ń wò ìkíni ṣe Nàìjíríà China ni o. China ní fọ́nrán tí ń já rìnrìn látànà lórí ẹ̀rọ ayélujára làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí gbégbọ́ ìsọ̀ yìí pé ṣé Dangote tún nílé epo ní China ni àwọn kan sọ wípé bóyá bẹ̀ ló ti ń kó trọ́ọ̀kì wọlé ẹ̀sìn ọ̀pẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ṣe bẹbẹ fún àwọn marketers ó rè kó trọ́ọ̀kì wọlé mo wá lérò wípé àwọn trọ́ọ̀kì ara àwọn trọ́ọ̀kì tán bá assemble tó fẹ́ kó wọlé láti China bóyá wọ́n ṣẹ̀ ń wà wọ́n lọ sí port níbi tí wọ́n ti máa gbé wọn sórí ship tán máa wà wọ́n wá ní ọ̀pọ̀lọpọ̀ sọ wípé ẹni tó tiẹ̀ ṣe fídíò ìgan nínú fọ́nrán yìí ó ń sọ wípé Dangote ní refinery pé wọ́n ń gbé epo Dangote náà ń gbé lọ yìí. mo ní bó sì jẹ́ bẹ́ẹ̀ náà ni olówó Dangote ká ní gbogbo orí ọ̀fẹ́ àti ojú rere tí Dangote rí gbà lọ́wọ́ Nigeria government bẹ́ẹ̀ ni àwọn businessmen yòókù ṣe rí gbà ni kò bá mọ̀ sí monopoly kò bá mọ̀ jẹ́ èèyàn kan náà máa dárúkọ. ó dáa ní báyìí ẹja tara ṣàṣà ẹja dé orí Olúmọ àwọ̀ ọmọ Olúmọ àwa ọmọ òyàyà àwọ̀ ọmọ Olúmọ ọjọ́ sí tá a lọ sí orí òkè Olúmọ wọ́n ṣílẹ̀kùn wọ́n náà ń ṣe renovation wọ́n ń ṣe rehabilitation ṣùgbọ́n báyìí wọ́n ní àfitóyin létí wípé wọ́n ti ṣe gbogbo àtúnṣe tí wọ́n fi tì ń gbà náà tán láwọn ń ṣe wọ́n ní wọ́n ti parí gbogbo ẹ̀ ó ṣeé ṣe kẹ́ ẹ̀ sanwó wọlé o ọbẹ̀ tó bá dùn owó ló pa o kíjọba náà pawó wọlé látara wọn ṣe túnbẹ̀ ṣe. Sunday Igboho àti wàhálà àjẹ kó darí wálé àwọn ọmọ Yorùbá wa ní wọn bẹ bí ó ṣe dídẹ bẹ̀rẹ̀ láti ìrẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì ẹbí ń dání àkọ́bí aṣíwájú ẹkọ wọn wọlé kẹ ẹ bá wọn wí bẹ́ẹ̀ bá ti sẹ́tù sórí ọ́fíìsì àgbà ní Sunday Igboho ẹjẹ kó padà sí Nàìjíríà ẹjẹ kó darí wálé. ṣé bí bàbá màálù ti kú báyìí kí wàá lè ṣe Sunday Igboho kí ni ṣe Sunday Igboho tí wọ́n ṣe fẹ́yìn kí ló ṣe fún yín bàbá Jaga tẹ wá sọjú nù lórí ọ̀rọ̀ ṣe Sunday Igboho tẹ sọjú nù tẹ fọ̀párìn tẹ gbalẹ̀ sagbójú kí ni àgbàwábúra láwùjọ ní 1997 ẹ̀yin náà ti sọ bẹ́ẹ̀ ẹni you don't believe in one Nigeria ẹ sọ bẹ́ẹ̀ ní 1997 kí ló fi wá yàtọ̀ sí self determination táwa ṣe ní ìsìn kí ni ṣe Sunday Igboho ṣe ká máa wò wá ká sowọ́ kọ́kọ́ máa pa wá ni wọ́n ń pa àwọn èèyàn àwọn ọ̀ràn wọn wọ́n dẹ̀ lọ bẹ́ni tó ń pa àwọn èèyàn wípé ẹ má pààrọ̀ mi mọ́ ìgbà tó dẹ̀ gbọ́ wọ́n dẹ̀ fún wọn níjọ́ méje pé kán kúrò lórí ilẹ̀ wa ṣé bórí ilẹ̀ wa ni Yorùbá ni wà Yorùbá yàtọ̀ sí Yíbò yàtọ̀ sí Haúsá ọmọ Yorùbá ni wà ọmọ aládé ni wà ìran aládé ni wà ìran ológo ni wà àwa lògo ilẹ̀ adúláwọ̀ kí wà ní ohun tó ń ṣe ká máa wá sọ wọ́kọ́ kọ́kọ́ dẹ̀ máa pa wá báyìí ni self determination is our right and it's not a crime baba Jaga ṣebí nígbà tí Abacha tó fẹ́ pa ẹ̀yin náà níbi tẹ́ ti jẹ́ bàbá àyáláyà bàbá activist lẹ́yìn gan bí mo ṣe sọ nígbà tí Abacha tó fẹ́ pa ẹ̀yin náà ẹ sá lọ sẹ́yìn odi ṣebí nígbà tí Abacha kú lẹ́yìn náà tẹ wá wálé padà àbí bẹ́ẹ̀ kọ́ wọ́n sọ pé ẹni tó bá fẹ́ pààyàn tí Ọlọ́run bá wá ṣáájú onítọ̀hún pa onítọ̀hún kájọ́ káyọ̀ ni ṣebí bàbá màálù tí wá kú báyìí ní ìsìn Buhari bàbá màálù ti kú báyìí ní ìsìn Buhari ó dẹ̀ yẹ kí ṣe Sunday Igboho ó ti rẹ́yìn ọ̀tá ẹ̀ náà wọ́n ní ẹ̀yìn òkú láti jàkàrà ó yẹ kí ṣe Sunday Igboho kó wá wà àbí ṣọ́tún ṣẹ̀yìn náà ni a kì í lọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́ ní Yorùbá sọ wọ́n dẹ̀ sọ pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká filẹ̀kẹ̀ sí ibi ọmọ ẹlòmíì. wọ́n ní ká jẹ́bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ jẹ́bùrẹ́ kẹfì máa ń ní ìsìsì ó dẹ̀ jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ adé ọ̀dọ̀ olówó kan láàrin òtòṣì mẹ́fà ẹgbẹ́ kìlò náà ẹ wò ìkan lára àwọn olórí Nàìjíríà wọn ò mọ̀ bóyá sẹ́nẹ́tọ̀ ni wọn ò mọ̀ bóyá gómìnà ni àwọn ibi tó rè múlé sí bóyá ẹrù ní ń bà kò fẹ́ báwọn èèyàn gbé láàrin ìlú ǹjẹ́ kò sí ẹ̀sìn wàá náwó rẹ̀ bí ò lè ṣe títì kó ṣe bíríìjì ṣùgbọ́n kò rí kankan ṣe ń bẹ́ o ẹ wá wò wọ́n ń wa mọ́tò tiẹ̀ náà wọ orí bóòtù ní tó fi ń sọdá sódì kejì
àwọn gan olórí yín ò nìkan ṣe o, ọjọ́ tọ́lọ́run pín olórí kò pín olórí gidi kan Nàìjíríà. ní ti ẹ̀kọ́ kan ń jiyàn mo ní kì í ṣe Nàìjíríà àfìgbà tí mo rí fúláàgì kékeré kan tí mo zoom ẹ̀ tí mo rí níbi apá ọwọ́ glass yẹn níbi tán fi sí ẹ̀ ti rí ó ní mo tó mọ̀ pé green white and green àwọn èèyàn náà bá dẹnu lẹ́wọ̀ pé àbúkà ń kọjá ń bì ní ṣùgbọ́n ilé rẹ̀ ló ti jáde. Kí ni gbogbo ilé ìwọ lọ Nàìjíríà sẹ́yìn tẹ́ ẹ ń retí kan wá ṣe dáadáa fún èrè tán ṣe dáadáa fúnra wọn gangan. ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀. ẹ jẹ́ ayára dé ọ̀dọ̀ arákùnrin kan tí Nàìjíríà happen sí ọmọ Nàìjíríà náà nínú Nàìjíríà ló wà gbogbo life savings yẹ tó fi kọ́lé tó fi ralẹ̀ tó fi ṣe gbogbo ẹ̀tọ́ káyé rẹ̀ kó lè rí nǹkan fẹ̀yìntì ibi tó ṣe sí Nàìjíríà happen sí ń bẹ̀. Iteko is very close to Igbesa. This is a place I put my life savings. I bought land here about 6 years, 5 years, 6 years ago. I don't even build house finish. First, it was the Oba that was dragging land with the family people that sold land to us. They went to court. 2 years they did court. Finally, the people that sold land, the family that sold land to us won the case in court, which me, I saw the paper, the court papers. And the people they put at the site, the Oba put at the site, Ajegugbale was chased out and they asked us to come back to site. That the case had been won in court. I came back again. We started developing this place. Just look at this whole place. Some of these houses, people were already living here. People, they live here. This house here, my friend's house. Now this guy, when we wear clothes, now he get this house here. He was living here. He was already living here. Nobody say, maybe not today something. People have been living here for years. Only for me to come out here and say, China don't dig gutter, they don't fence the whole property. From Iteku here down to Igbesa. ó náà lẹ́tí gbọ́ yẹn o ṣùgbọ́n àwọn èèyàn sọ wípé àti Ajagunbalẹ̀ àtẹ̀ntí ohun ìní ní kóòtù wọn ni wọ́n jọ mọ̀ sí ni wọ́n nígbà kan ti rówó lọ́wọ́ ọmọ Chinese bóyá company Chinese sí ni. wọ́n nígbà tí ẹjọ́ ti kọ́kọ́ wà ní kóòtù tán náà ti fi orí ilẹ̀ wọn lẹ̀ àti ilé wọn fún ọdún méjì wọ́n nígbà náà wọ́n fi test wọn ni wọ́n ti mọ̀ wípé tán bá lé wọn wọ́n máa sá fẹ́mi wọn. Kalaba ni olórí burúkú ọmọ Kalaba ló fẹ́ ta yìí. ó tún sọ fún mi káwọn ọmọ yẹn ti ṣeré nítorí àmì ló ti ṣeré. olórí burúkú wọ́n fẹ́ wá ta àwọn ọmọ ọlọ́mọ. ó yá bọ́ sí báyìí. ó fẹ́ wá ta wọn tí ìbá lo scope fún ẹ pé máa ra wọn wàá lọ ta wọn síbòmí. ọmọ líle làwọn nùlùgbò àwọn ohun táyàn ti wá o get àwọn ọmọ tó fẹ́ lọ ta rí tó fẹ́ lọ ta wọn oṣù fánà lẹ̀ lọ. ó fẹ́ lọ ta wọn. ẹ jókòó ẹ farabalẹ̀ ẹ ṣàjókòó. wàá lẹ̀. ẹ jókòó. if you no end for prison máa sí wetin cause am. mo ní ṣé ọmọ ajá náà ń tà àbí ọmọ ìdìyẹ wọn lọmọ èèyàn ó dẹ ẹja kó ń bẹ ẹja tún débì náà ó ń jọ bí ẹni pé Libya níbí àbí ìkànnù àwọn Arab country yẹn ni ẹja tún gbọ́ bí ṣe ń lọ èmi ò mọ̀ bóyá fọ́nrán yìí ti pẹ́ o ẹ ṣàjà àfi kẹ́kọ̀ọ́. àwọn gẹ́gẹ́ sọ́kọ̀ ti wá tẹ̀gbà àwọn méjì mọ̀ ni wọn ọkọ̀ àǹtí mi yẹ tó lọ́mọ yẹ dáná wá dúpẹ́ but na 2 person na one you talk na there be 2 wey dey come ìgbà tó wá wá sọ pé àwọn méjì yẹn náà. tí wọ́n kó méjì fún mi. no owó méjèèjì náà wọ́n padà kọ̀ fún wọn alákọ̀ọ́kọ́ yẹn wọ́n ṣe ní 2 ẹ mọ̀ pé òun ni. ta ló gba gbowó yẹn. òun náà ni. eléyìí gbogbo fún mi bàbá. 3 kìíní ni. ó dídí èèyàn àwọn àti ẹ̀tún rántí iye tán ń tà wọ́n mọ́ èèyàn náà ń tà èèyàn náà ń ṣe dúnàdúrà rẹ ó dídí èèyàn. dúró èló làwọn ta ọmọ kọ̀ọ̀kan. ọmọ kan alákọ̀ọ́kọ́ tí mo sẹ́ni fọ́tò ẹ̀ wọ́n kó 2,000 lẹ́ fún mi. ok lẹ́lẹ́kejì kan. ẹlẹ́kejì wọ́n fún mi 1,000. bàbá ló ti wọ́n ṣe wá jẹ́ 3,900. ẹ wo mo gbọ́ pé gbogbo bó ṣe ń ta àwọn èèyàn níkọ̀ọ̀kan èjèèjì kì í ṣe 3,000 Nàìjíríà o 3,000 owó wọn ń bẹ̀ ni o wọ́n ní wọ́n ń ta kíndìnrín wọn ni o wọ́n rè fi agídí yọ kíndìnrín oníkíndìnrín wọ́n ń yọ gbogbo ohun tó bá dáa ti fún tẹ̀dọ̀ wọ́n ní tán tà wọ́n fún nìyẹn o. so ti ẹ̀ rí nínú gbogbo òlù tó bá ní kó wá ṣe visa rẹ̀ tó bá ń rè é ṣe àwọn Arab country wọ́n dá o so ti yí ọba hàn wọ́n rè é fira rẹ̀ sínú òkùnkùn ayérayé o.
ní mo rè é ka full detail ẹ̀ mo rí orúkọ bandit tán sọ wípé ó kó àwọn 150 pé orí TikTok ló wà nínú Sahara Reporters mo ti rí ròyìn Sahara Reporters ló ní mo bá tẹ̀ sójú ẹ̀ lórí TikTok mo bá bá bẹ́ẹ̀ náà ẹ rí pé fọ́nrán tán lo picture tó lò yẹn náà àwọn náà là ń rí nínú fídíò yìí mo ló ṣe àṣe nǹkan o ní Nàìjíríà ṣùgbọ́n síbẹ̀ náà bóyá Intel wọn ò tí ì kájú òṣùwọ̀n lọ́dọ̀ àwọn eléyìí ni àti ìmọ̀ ṣùgbọ́n wọ́n ń ṣèlérí fún yín wọ́n ní gbogbo wọn bandit ọ̀nà Kaduna sàbújá nǹkan kan Kano wọn náà ti pa gbogbo wọn lẹ́ẹ̀lẹ̀ mọ́ wọ mọ́tò as a matter of fact Nuhu Ribadu sọ wípé àwọn ti pa láṣẹ fún gbogbo àwọn mínísítà àtàwọn aláṣẹ ìjọba kọ̀ọ̀kan kán mọ́ gun aeroplane mọ́ nínú Nàìjíríà tán bá ń lọ from one place to the other ní north pé kí wọ́n máa wọ mọ́tò by road nìkan máa lọ ẹ bá pàdé inú àkójọpọ̀ ìròyìn. fọ́nrán mi ilẹ̀ tún wò yí o ìgbà tí mo tẹ̀ ẹ́ sórí Google tí mo níbo ní jẹ́ rí jùà sí Nàìjíríà ní ká tó gbéròyìn Niger ló wà ìpínlẹ̀ Niger ẹ sì ń gbọ́ bandit àkọ́mi ìkànnù wọn nílùú yẹn tó ṣèèsì gbọ̀túrẹ́ ń ṣí tó gbẹ̀yìnbó ó ní sọ bẹ́ẹ̀ bí bandit ṣe máa lé wọn rèé o wọ́n sì máa lé wọn rèé o ìjọba sì ń sọ pé àwọn ti borí bandit. sẹ́yìn náà gbọ́ takò oúnjẹ ńlọ́wọ́ ni o òun náà ní kò ń ṣe fídíò kò ń relax díẹ̀ ojú àwọn ológun mọ̀ ó ń rí nǹkan o wọ́n ń fojú win náà o ó yá agbóúnjẹ lẹ̀ pé kójú mọ́ rí bí gbogbo ara lóògùn ẹ̀ bó ń bá dúró wọ́n lè ká mọ́ inú bẹ̀rùn pápápá òun náà yà jáde duty call ó rè ṣe backup pé kíkú mọ́ káhùn kó mọ́ ká mọ́nú lé kọlọ́mọ sọ àwọn ológun yìí òkú tí ẹ̀ràn tí mú kínní ó yà fi fóònù lẹ̀. This is our mother, a whole mother, proud mother. You're okay. You carried police for your first son. Your first show your face is going online. If I wanted to go police, I would have called police for you. Look at you. You're not ashamed of yourself. You're not ashamed of you're a wicked mother. ẹ̀yin abiyamọ ẹ̀yin bá abiyamọ ẹjọ́ ẹjẹ́ sáré jọ gbọ́rọ̀ yìí ẹ̀ wò ń tó ṣẹlẹ̀ sí ọmọbìnrin ilẹ̀ rí ti ń pariwo nínú fọ́nrán tẹ̀sẹ̀ wò tán yẹn ó ń pariwo léyà rẹ̀ lórí àwọn àbúrò rẹ̀ náà wà ń bẹ ẹ̀gbọ́n rẹ̀ náà wà ń bẹ ó fẹ̀sùn bàbá wọn náà wà ń bẹ ó fẹ̀sùn kan ìyá rẹ̀ ìbò ló sọ ṣùgbọ́n wọ́n sọ ní Yorùbá akẹ́kọ̀ọ́ ń bẹ wọ́n ṣe pápápá ní torógùn torí èmi fẹ́ summarize ẹ̀ ní ó lóun wà ní ṣọ́ọ̀bù òun rọ̀nù canteen ní ilé ibi tán ti ń dáná oúnjẹ bí olópò oníṣọ́ọ̀bù ó ní àbúrò òun ọkùnrin tó tẹ̀lé òun ni ó bá wá bá òun ni ó wá gbà táwọn ó sè nílé bàbá òun wà nílé mọ̀mọ́ òun wà nílé mọ̀mọ́ rẹ̀ ní kì í ṣe ẹni tí bàbá rẹ̀ fẹ́ lé ìyá wọn o bẹ́ẹ̀ náà ni òun bá gbé gbogbo táwọn ó sè lálẹ́ fún un ni ó bá lọ lẹ́yìn ìgbà tí ó fi dẹnu géètì ó kànlẹ̀kùn títí ìyẹn ọmọkùnrin tó tẹ̀lé òun ó ní wọn sí géètì ṣùgbọ́n àbúrò ìkẹta àti kẹrin wà nílé ìkẹta ó lóyún ó ṣe bímọ ni mọ̀mọ́ mọ́ inú fún lọ́wọ́ wọn ń ṣe omúgọ̀ fún lé lọ́wọ́ ibì kan náà bíi family house níbẹ̀ so àbúrò pátápátá náà wà nílé ṣùgbọ́n ó sùn ìgbà tí yẹn ti kànlẹ̀kùn títí ló bá pe ẹ̀gbọ́n rẹ̀ padà pé mo ṣe kó sọ́ọ̀bù yín ni mi ò lè padà mọ́ o èmi ò ní kí tí ń fi wọlé o ṣé ẹ̀ ní mọ̀ bọ̀ báyìí kẹ́ wá sí géètì fún un ìyẹn bá fìbínú lọ sí géètì náà bá wọlé ló bá ní bí àbúrò òun sì ṣe ń pariwo tó ẹ̀ lé sílẹ̀kùn fún un ó ṣàfìbínú padà sí ṣọ́ọ̀bù ẹ̀ ìgbà tí wọ́n fi pè ní ọwọ́ rọ̀lẹ́ wọ́n bá pè wípé wọ́n ti fìjà pẹ́ ta o wọ́n ti nara wọn bí ẹni máa kú nú ilé o sáàrin tani àti tani wọ́n ní láàrin ẹ̀gbọ́n àti ìyẹn ẹni tó tẹ̀lé òun ọkùnrin tó tẹ̀lé òun àti ẹni tí ìyẹn tẹ̀lé tó ṣẹ̀ṣẹ̀ bímọ last born wà ń bẹ́ẹ̀ ní tiẹ̀ òun wòran ó mú wọn títí wọ́n rí wọn là mọ̀mọ́ náà mú wọn títí wọ́n rí wọn là wọ́n nígbà tí ìjà dojú ẹ̀ lè yí ọkùnrin tó wá gbé oúnjẹ ń ṣọ́ọ̀bù tiẹ̀ ló bá fún èyí tó ṣẹ̀ bímọ ní ẹsẹ̀ ń kùn wọ́n níbi tí wàhálà ti wà aṣọ nìyẹn náà bá pè é ló bá sá lọ ilé ìgbà tí ó délé ó lóun bá ẹ̀gbọ́n ẹni tó tẹ̀lé òun wí ìyí ọkùnrin onìkan náà lọkùnrin láàrin wọn ó lóun bá wí wípé báyìí ló ṣe fún ní ẹsẹ̀ níkùn tí wọ́n gbọ́ bí ṣe ń sọ̀rọ̀ náà kò bẹ́ẹ̀ ẹni tó tẹ̀lé ẹni tán fún lẹ́sẹ̀ ń kùn kò bẹ́ wípé kó má bínú ibẹ̀ mo ti ṣàkíyèsí pé jàgbá ibi tó ti ń sọ lọ náà ló ti wá sọ gbogbo background ìjà wípé òun àtìyá àwọn ò fi àwọn ọ̀rẹ́ láti àárọ̀ dalẹ́ rí ìmọ̀ ṣe pé ìfóhun ìmọ̀ kò sọ ohun tó ń ṣe o ó ṣàṣọ wípé òun ò mọ̀ tó ń ṣe fún ìyá àwọn bí ìgbà tó jẹ́ wípé eégún ṣóńṣó méjì
tí ò gbọ́dọ̀ fojúkojú ni àwọn méjèèjì. Mo ní láì ṣe ìyáálé àti ìyàwó ẹ̀ ń bára yín sorogún ọmọ àti ìyá, mo wá ní só lè ṣẹlẹ̀ lóòótọ́ sá tán sì yan òdì. Ó ní kì í sọdún kan, kì í sọdún méjì, kì í sọdún mẹ́wàá tán ti yan òdì bọ̀. Mo ní bóyá ó ti lọ ṣọ́ọ̀ṣì torí mo ṣe ń wàwọ̀ rẹ̀. Ó lóun yìí wá sórí ẹ̀rọ ayélujára láti wá gbé fámìlì òun síta. Gbogbo ayé ní ń bu wípé kí ló dé tó ṣe báyìí tó gbé fámìlì rẹ̀ síta. Ẹni tó sì ṣẹ̀ gan-an só dá ẹni tí ara rẹ̀ sì tutù tó ń fún lẹ́sẹ̀. Ìwọ náà ló tún wá ń pariwo lé ìyá rẹ̀ wípé ó fọlọ́pàá mú ọmọ rẹ̀. Ebí ọmọ rẹ̀ ni ó wá fọlọ́pàá mú. Ebí ọmọ rẹ̀ ni ìwọ náà. Kí wàá ní tiẹ̀ tó ń gbèjà ọmọ rẹ̀? Ìyẹn ló jẹ́ ká wá mọ̀ tọ́ wípé wọ́n ti divide and rule náà ń lò nínú ilé. Wá jẹ́ láàrin ọmọ àti ìyá. Mo ní kí ló ṣẹlẹ̀? Ṣé nǹkan kan wà láàrin wọn? Ṣé nǹkan àṣírí wà ń bẹ ni? Ṣé bàbá àwọn kan tiẹ̀ ní bóyá àbí bàbá ń bọ́mọ yẹn sùn tẹ́lẹ̀ tí ìyá ká tán fi ṣe ìṣonú ẹ̀kún ṣáṣọ oríṣiríṣi. Mo ní kò sí tí ò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n irú nǹkan bẹ́ẹ̀ lè mọ́ ṣẹlẹ̀ o, tó sì jẹ́ wípé àwọn ìyá kan máa ń fi ọmọ kan wo ìkan. Bẹ́ẹ̀ ni àwọn ìyá kan máa ń fi ọmọ kan wo. Ó lè jẹ́ léyìí tí ó ṣẹ̀ bímọ ní ìsìn, bóyá ó ṣáà ti marry ní tiẹ̀, bóyá ó lówó lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ náà ní irú first born ní ìsìn òun ò tí ì lọ ilé ọkọ torí kálóun náà ti wà nílé ọkọ, kò yẹ kó wà nílé mọ́ ní family house. Bóyá ara tí ìyá ń bá ajá sí nìyẹn. Bóyá ó sì ti dọ́dọ̀ wòlíì kan àbá àfáà kan tó bá jẹ́ mùsùlùmí ní ó bá jó nígbàgbọ́ ọ̀dọ̀ wòlíì náà lọ, tó bá sì jó níṣẹ̀ṣe ọ̀dọ̀ àwọn bàbá wa aláwo náà lọ. Bóyá èèyàn kan ti ríran sí yan tó ti pè ìyá rẹ̀ lájẹ̀ẹ́, tó ti pé òun náà lò só fún ìyá rẹ̀, tó ń pe ìyá lájẹ̀ẹ́ fóun. Mo ní irú ẹ̀ máa ṣẹlẹ̀ o. Mo ní kí ló wá le tó yìí tíjà ó le láàrin ọmọ àti ìyá láì ṣe pé wọ́n gbọ́kọ ara wọn lóbìnrin sóbìnrin. Ó ti lóhun ó tu gbogbo ẹ̀ tà báyìí, ṣùgbọ́n ó sọ ó ní láti ilẹ̀ wá ó ní behind story gangan. Ẹ mọ̀ pé téèyàn bá ń sọ eré orí ìtàgé behind story máa ń wà. Ó ní behind story ni wípé ìyá àwọn ìfẹ́ rí míhun látàn, òun náà sì ti múlẹ̀ wípé òun gan-an òun ò fẹ́ rí. Ṣùgbọ́n àwọn èèyàn tó wá ń sọ wípé ó lè mọ́ jọmọ rẹ̀ gangan, pé àwọn tí ìṣòótọ́ ni ó lè mọ́ jọmọ rẹ̀ gangan. Mo ní ilé ìlàgbàrá yẹn abẹ́ àmọ́ ẹ bá ń dá sí o. Ẹni tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀ nínú ilé rẹ̀ ẹ wá bẹ́ẹ̀ ṣe pẹ̀tù sí o. Mo gbọ́ náà wípé nínú ilé Fáyọ̀ṣe wọ́n ní bó ṣe ṣẹlẹ̀ náà nù, ṣùgbọ́n kì í ṣe ìyá àtọmọ láàrin àwọn ẹ̀gbọ́n àtàbúrò. Wọ́n ní ìyá gbèsè yín àwọn kan, ìyá ò gbèsè yín àwọn kan. Kì í ṣèmi mo sọ o, Isaac Fáyọ̀ṣe náà ló túra ẹ̀ ta o. So nídìí èyí ẹ gbọ́ kí ló le tó yẹn. Ọkọ gàn tó sẹ́ẹ̀kù náà mo gbọ́ wípé òun àti ìyá rẹ̀ ò rẹ̀, ṣùgbọ́n nígbà tó dojú kú wọ́n ló fohùn lẹ́pọ̀ ń forgive ìyá òun. Kí ló le láàrin ìyá àtọmọ, ìyá tó dẹ̀jẹ̀ sójú ọmọ tí ò sì pọ́n kékeré? Kí ló wà le tó yìí? Ẹ bá ń dá sí o. Ààyè sí wa àfẹ́yìn bàbíamọ náà àti abíamọ àti bàbíamọ, ọkùnrin obìnrin bàbá ìyá, ẹ bá fẹnu sọ̀rọ̀ yìí. Kí ló lè ṣẹlẹ̀ tí ìkórìíra ẹ̀ tó sì díjú láàrin ọmọ sí ìyá? Ó dá ẹ jọ̀ọ́ ẹ bá mi ká lọ sí ilẹ̀ Ìgbò ní Diatọ local government níbi tí wọ́n ti rè mú ọmọ tẹ̀ ń wo ìwálé. Wọ́n ní school tó wà, àwọn school boarding school ni, ṣùgbọ́n wọ́n pa bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Wọ́n sì ní àwọn agbébọn ló pa bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Náà bá invite ẹ̀ wálé pé wá o, gbà tí ó délé òkú bàbá àti ìyá ló bá ń lẹ̀. Wọ́n náà fi AK-47 wọ́n sà ń ròyìn fún lóríṣiríṣi. Mo káàánú ọmọ ìdẹ́bi wípé ìwọ Ọlọ́run ní Imo State. Bẹ́ẹ̀ náà ni mo wo fọ́nrán kan lónìí. Má ṣe o, ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ní Fúlàní ní kógun jà wọ́n lẹ̀ Ìgbò wọ́n fúnra ara wọn ti ń tú àṣírí ara wọn. Wọ́n ní kì í ṣe Fúlàní, wọ́n láwọn tán finú tán fọkàn tán ń pàṣẹ fáwọn wípé sit at home. Wọ́n láwọn ni wọ́n ń pa àwọn pé tán bá wá ń pàṣẹ sit at home fáwọn kí làwọn fẹ́ máa jẹ. Gbà táwọn ògbọ́ràn sí wọn lẹ́nu mọ́, wọ́n lòun náà ń pa àwọn èèyàn tán ń pa ojúgbà wọn pé kí wá ní géènì àwọn tán láwọn wá òmìnira. Pé àwọn náà lẹ́wà ń padà pa. Ó ṣépè wípé ká lóun parọ́ ni kí Amadiola móhun pé n tó bá sì parọ́ tó ń parọ́ wọn Fúlàní ó mọ̀ ń ṣépè gidi mọ̀ ni. Pé ká Amadiola mú un pé olóṣèlú kankan kọ́ ló rán un láti sọ̀rọ̀ n tó ń ṣẹlẹ̀ ní ó fi fíléèjì kan hàn wá. Gbogbo ẹ̀ ó dá páro lọ, ara kan báyìí sì ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Bíbélì wọ́n ní ibi tí ẹlẹ́kún ti ń sunkún láláyọ̀ ti ń yọ̀ wá bá Tuface dìbì ayọ̀. Wọ́n ti nọ́ ti táì. Wọ́n ti ṣe ìgbéyàwó pápápá bó ti ẹ̀jẹ̀ pé kì í ṣaláriwo torí káláláriwo ni gbogbo celebrity ní ó débẹ̀ ayé agbọ̀rún àmọ̀, ṣùgbọ́n wọ́n ṣe ní parlour wedding. Wọ́n láwọn ò fẹ́ pariwo, kò jù bá náà lọ, everybody ti move on.
ó dé ilé ìlànà fi káre owó abala lérèfé ńlẹ̀ jáde ọ̀dọ̀ Ìbà Gani ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò níbi tá a ti ń gbọ́ allegedly ní o lọ́dọ̀ tèmi rò pé bóyá wọ́n ti gbàgbé ẹjọ́ ìnáà ní ṣùgbọ́n wọ́n ní allegedly wọ́n tún ti padà lọ ilé ẹjọ́ wípé ẹjọ́ tán dán bàdàn tán dẹjọ́ àwọn nù kò dùn máwọn o pé 5 billion táwọn fẹ́ gbà yẹn àwọn ò gbà lọ́wọ́ bàbá wa Sunday Igboho sà wípé àwọn pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn pé kán pàdé àwọn nílé ẹjọ́ padà pé àwọn ò ní jogun omi mo ní ó dà a ní àfitóyin létí ni ò wípé ibi tí ọ̀rọ̀ dádé dúró kẹ́ ẹ lè mọ̀ kó mọ̀ bá ṣe yín ní kàyéfì bẹ́ẹ̀ bá tún yọ gbọ́. Now wetin I wan tell you na secret o, na between me and you, na confidential matter. Make you no tell anybody o, as e dey happen for Africa every time. Africans all over the world. Now listen. Suffer forward, amen. Suffer forward. Enjoy for heaven. Christian go dey talk, the spirit the heaven knows. Muslim go dey yap, Allahu Akbar. Suffer forward, amen. Enjoy for heaven, amen. Well, go to the base, suffering and smiling. Oh yeah, suffering as every day my people they inside but suffering and smile. Every day my people they inside but suffering. 49 see them 99 standing. Hey, then go pack themselves like sanding. Hey, 49 sitting 99 standing. Then go pack themselves like sanding. Hey, then they faint, then they wake it like cock. Then go reach it as water no day when they return from work. Then go reach it bed power no day. Hey, then go reach it road go slow go. Coin money suffering and smile. Then go reach it road go slow go come. Then go reach it road police go slap. Then go reach the road army go weep. Hey, then go look pocket money no day. Hey, then go reach the work query ready. Hey, every day na the same thing suffering and smile. Every day na the same thing suffering and smiling, suffering and smile. Every day na the same thing. Hey, every day na the same thing. Oh yeah, suffer for what amen. Amen. Suffer forward, enjoy for heaven. Muslim go they talk, Allahu Akbar. Christian go they talk, the spirits they heaven knows, amen. Suffer forward. Hey, Imam na gbaladun, a bishop na enjoyment, Pope na gbaladun. A bishop they enjoy, Pope say they enjoy. My people waiting you there, my people waiting you go here. Hey, my people waiting them they talk. Hey, Pope they for Rome, Imam they for Mecca. Archbishop they for London, Pope they for Rome, Imam they for Mecca, Archbishop they for London, but my people then go they follow Pope, amen, they follow Bishop, then go they follow Imam, they go carry all the money, Juba Pope, Juba Imam, they go start yap themselves, amen. Me I say, now your fault be that, hey, now your fault be that. Suffer forward, amen. Hey, ta ló ní fọ́ọ̀tì ta ló lẹ̀bi eléyìí mo fi kí káwọn orin Fẹlá ní orin àbàmì ẹ̀dá orin náà sáńdà àbàmì létí mo fi kí káwọn sínú ìròyìn ọlọ́mọlé orin láti kọ́ tipẹ́tipẹ́ ṣùgbọ́n ó sì ń já rìnrìn àtúbọ̀tán rẹ̀ ó sì ń fa gbàsgbòs ní Nàìjíríà. 1978 náà ti kọ orin ní Fẹlá ti kọ orin 47 years ago. 47 years ago. Suffer forward, amen. Wọ́n dẹ̀ sì ń suffer, ó ti ẹ̀ wá works. Enjoy for heaven tán sọ fún wa nìyẹn láti joy. Ẹ wò ìgbà tí wọ́n ti ń sọ nígbà tí Fẹlá ti ń kọrin. Wọ́n kékeré ni mí ń gbà kékeré pínísí. So onídìí èyí,
ẹ wo ìgbà tí wọ́n ti bí àwọn ọmọ kékeré yìí, how much more? Imagine láti gbà yẹn ẹ wá ní ká believe pé Nàìjíríà ṣì dá. Àwa náà jẹ́nu adùn Nàìjíríà, àwa yìí á jẹ́nu adùn Nàìjíríà kéré ń báyìí ní táìmù kéré gan gidi. Ṣùgbọ́n adébá tó dánú Nàìjíríà, ṣùgbọ́n nígbà tá a fi dàgbà pé ká gbọ́n wọ́n ti gbọ́n máa lọ́wọ́. Ó dé ilé mo fi kí n káàbọ̀ sínú abala comment section wọ́n láàyè ti Nàìjíríà, ọ̀rọ̀ yẹn dùn mí gan torí ẹ̀ mo ṣe ń ṣàtẹnumọ́ rẹ̀. Ṣùgbọ́n àwọn ò ní fìbínú fèsì, á jẹ́ kẹ́ ẹ róye ni ń tẹ́ ẹ ṣe fún Sunday Igboho títí rè ọ̀pọ̀lọpọ̀ yín ṣẹ̀ wá ń realize ẹ̀ ṣé kò ti máa léètì jù báyìí. Eléyìí tí wọ́n fi bẹ̀rẹ̀ lónìí ẹjọ́ wọn kò sáàyè páàkì ra wẹjẹ́ àkì ọlọ́run ẹ̀sí àdúpẹ́ lọ́wọ́ yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn mi náà o tẹ́ ń wáyé tẹ́ ń bá mi pín tẹ́ ń tẹ́ like. Eléyìí tí ó ń kan mí lóminú gangan ni ọ̀rọ̀ tí Sunday Igboho ti ń sọ tipẹ́tipẹ́, àwọn ọmọ Yorùbá ti ń sọ tipẹ́tipẹ́, ṣùgbọ́n ọ̀nà tá a gbé gbà ló kan wọ́n lóminú, ló ń yà wọ́n lẹ́nu wípé ẹ ṣàfẹ́ gba òmìnira, ẹ fẹ́ gbòmìnira. Ṣé ní ìsìn tí Èkó wá ńlá láṣẹ ebéko náà ti fìgbà kan sọ. Ṣé bí ìgbà kan tí jà ṣèjà láàrin Ọba Akínolú àti Ọọ̀ni of Ifẹ̀ wọn ò tí ẹ̀wọ̀n bóyá àjà ti parí láàrin wọn. Ṣé bí àwọn náà wọ́n ní wọ́n sọ̀rọ̀ ńgbà kan láti ààfin wọn wípé wọ́n tírèsì Èkó dé Ifẹ̀. Ìjà ló dé tó ní dòwe òǹgbà náà àwọn ọmọ Èkó kan gbé ṣùgbọ́n àwọn tó jọmọ ọkọ wọ́n gbà lẹ́nu wọn ní ẹmọ bó lẹ́sẹ̀ irú tànkìtàn olè ń pa ẹ̀ ṣe sọ pé Èkó wà látara Yorùbá. Ṣùgbọ́n ní ìsìn tójú everybody ti jà tó ọmọ ilẹ̀ àwọn ọmọ Ìgbò ti ń fọwọ́ lálẹ̀ wípé no man's land. A tó mú ìròyìn Charlie Boy bọ̀ níbi tó ti fi Èkó wé New York. Ẹjọ́ gbọ́ ẹ̀yin ọmọ Amẹ́ríkà tẹ́ jẹ́ New Yorker gangan tẹ́ ń gbé New York. Ṣé New Yorker wà? Torí mo wo fíìmù gan mo sì máa wo àwọn kìnìún tán máa ń sọ pé àmọ́ New Yorker ẹni tó wá láti Philadelphia á ní ọmọ Philadelphia lòun, ẹni tó wá láti Houston á lọ́mọ Texas lòun. Wọ́n mọ̀ra àwọn náà ọmọ onílẹ̀ wà ń bẹ́ẹ̀. Sí èèyàn ọmọ Nàìjíríà lè lọ ọbẹ̀ ní ìsìn torí pé ó ti gba páálí USA kó rè mọ́ pera rẹ̀ ní New Yorker. Bí ó bá tiẹ̀ wá pera rẹ̀ New Yorker ṣé yóò rè mọ́ sọ fáwọn New Yorker pé no man's land ni àwọn jọ nílẹ̀ ni. Téèyàn bá wà liberal ìyẹn ò túmọ̀ sí wípé kéèyàn gọ́. Ṣùgbọ́n mo wá pé àkíyèsí Èkó sí nǹkan kan sí lẹ́ẹ̀kan sí bó ti jẹ́ pé àwọn state yòókù ń sun Èkó ẹ̀yin lẹ gbọ́dọ̀ sùn báyìí o. Mo sì jẹ́rìí Ọ̀yọ́ ti dìde ẹ̀rí gbogbo ìròyìn tá a mú wá fún yín lánàá lórí ọ̀rọ̀ ti dáran mo ń dá mi tútù wájú ni o àti ẹ̀ tí ìwọnú ìròyìn kankan àwọn wọnú àkórí ìròyìn lọ báyìí ohun tó ń dùn mí ni mò ń sọ fún yín yìí o. Èkó ẹ mọ́ fi ẹ̀tẹ̀ ẹlẹ̀ lọ́mọ pàlàpàlàpà ni ẹ pa o. Ní ìsìn tẹ́ àti ẹ̀dùpẹ́ ẹ ti jí ẹ ti sọ jí báyìí ẹ mọ́ fẹ̀tẹ̀lẹ̀ rè pàlà ẹ fi ọ̀rọ̀ street ilẹ̀ ẹ fi street ilẹ̀ báyìí mi ò ní kẹ́ ẹ mọ́ ṣe priority. Àwa là ń sọ̀rọ̀ lánàá wípé priority àwọn tán rè kówó ńlá fún lòdì sí àwọn tó yẹ kán kówó ńlá fún. Àwọn ọlọ́pàá wọn sì gbèjà náà wọ́n ń gba 2 million gratuity owó fẹ̀yìntì wọ́n sì ń kówó rí. Ṣùgbọ́n à ń gbé èèyàn kan náà bọ̀ ó ṣàlàyé fún wa owó láwọn ọmọ ẹ̀ ó ní this is the 10th time tán àwọn ènìyàn kọ́ọ̀pù yẹn wọ́n sì fún wọn ní nǹkan kan rí. Ní tí mò ń fà lọ ni wípé ẹ jẹ́ kí Èkó rè mójú àti gbogbo àwọn àmọ́ tí ń ṣe wọ́n lẹ̀ Yorùbá. Àwọn lọ́mìkà àṣìyín tàn lẹ́nu ọ̀rọ̀ àti ìgbà tí session senate àpábíò ti bẹ̀rẹ̀ àgbọ̀n kankan lẹ́nu ọmọ Yorùbá gidi kan. Gbogbo wọn kàn ń wọ́ tẹ̀ láwọn ọmọ Haúsá àti Ìgbò lẹ́yìn nínú ilé ìgbìmọ̀ asòfin. Wọ́n tako nǹkan kan wípé kò yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí. Ẹ wo fúnra tá a mú wá fún yín lánàá ọmọ Haúsá tó lòun fowó ra oríkì. Ẹ wo nǹkan ti lọ jìnnà o lórí ọ̀rọ̀ òfin indigenization tán ní Kálù. Deputy speaker tó gbé deputy speaker mọ́pò rẹ̀ deputy speaker ipò ńlá ni o. Òun ló sì ṣagbátẹrù bíìlì tó sọ wípé tí ọmọ Ìgbò tàbí ọmọ Haúsá bá ti lò 10 years ní ilẹ̀ Yorùbá ó ti dọmọ onílẹ̀. Ọmọ Nàìjíríà jọ ni wọ́n o, wọ́n jọ níwèé Nàìjíríà, wọ́n jọ ní ráìtì kan náà ní o. Ṣùgbọ́n wọ́n tún wá fẹ́ máa ṣe citizenship nínú ẹlẹ́yàmẹ̀yà báyìí. Citizenship is from one nation to the other. Ó lọ sí USA ó pẹ́ ń bẹ̀ ó ní àmúyẹ wọn ó gba citizenship wọ́n bá fún ọ. Ó wà ní Tàló ó gba citizenship. Kó wá wà ní Tàló ní ìsìn kó wá ní òkè lẹ́yìn ìgbà tó ti di citizen tán ó tún wá fẹ́ di indigene ọmọ onílẹ̀
wípé tó o bá tún ti gbé iye ọdún báyìí pé ẹ̀ẹ́jọ máa du ipò ni ẹ̀ẹ́jọ máa ṣe léyìí ni ẹ̀ẹ́jọ máa jọba ibi tán ti ń jọba kéèyàn rè máa bá kùn àbí kìkìní ṣé ọmọ Yorùbá rè ó lè di ọmọ onílẹ̀ ní UK kó sì ṣe títí ó di indigene kí ipò king tàbí ipò queen tó bá jẹ́ obìnrin kó kàn àbọ̀ ọmọ Nàìjíríà só lè lọ UK rè jẹ ọba n tó fẹ́ ṣe fún yín nìyẹn o so torí ẹ̀ mo ṣe ní ẹ̀fọ̀rọ̀ street píparẹ́ ara ẹ̀ náà ni o ṣùgbọ́n ẹ̀ tí mo ní origin gangan ìpínlẹ̀ wọ́n ní bí ìpínlẹ̀ bá bàjẹ́ kí ni olódodo lè ṣe torí ẹ̀ mo ṣe kọ orin Fẹlá suffering and smiling wọ́n máa sọ́fà wọ́n sì wọ́n ní sọ̀rọ̀ àgádágodo orú èwo náà fi dì í lẹ́nu náà ẹ̀yin olórí ẹjọ́ kí ló ṣe yín ẹ kàn ṣàlàyé fún wa kí ló ṣe yín ṣùgbọ́n tẹ́ ẹ bá ti fẹ́ bẹ̀bẹ̀ fún ìdìbò ní ìsìn ẹ gbóhùn òkè ẹ mọ̀ bẹ̀bẹ̀ ẹ mọ̀ lọ káàkiri tẹ́ ẹ bá débẹ̀ tán ẹ rè kàn dákẹ́ ẹ rè wọ̀sìn bí ọbẹ̀ ẹnu páànù mo ní pàkíyèsí èkó sí ni o èyí tẹ́ ẹ ṣe yẹn ti tó lórí street ẹ lọ mójútó ti òfin gangan torí bí òfin yẹn bá fi lè skate through ó ti wọ second reading bàbá tá a gbé wá lánàá wọ́n ṣàtótónu lórí ẹ̀ bófin yẹn bá fi lè skate through báyìí ẹ mọ̀ retí o wọ́n ń bọ̀ wá jẹ gómìnà wọ́n ń bọ̀ wá gbalẹ̀ ẹ̀yin gbogbo àwọn méjèèjì ló sì lájẹ̀ndà ìkankan sàn jù kan lọ ni àwọn méjèèjì ẹ̀yin ò sì lè délé haúsá rè mọ́ claim ọmọ onílẹ̀ ń bẹ̀ wọ́n lè fi yín jẹ sẹ́ríkì o láyé kò lè ṣẹlẹ̀ ló yẹ ṣé wọ́n lè fi ní eléyìí ní Ìlọrin gan-an tó ń bá yín du Ìlọrin tá à jẹ́ kí ọba Yorùbá jẹ́ ńlọrin yes lórí ilẹ̀ yín wọ́n jẹ́ kí ọba Yorùbá jẹ́ ẹ̀yin ó wà lọ lóhun ẹ̀rì mọ́ bá du sẹ́ríkì uka usawa nagode ala nagode ala ẹja mi ń bẹ náà kò rí ìròyìn wa tó ní gbogbo eléyìí tẹ́ rí lábala lérè fi àgbójú wíńdò àgbàyọjú ni olójú fèrèsé mọ́ọ̀mí Dọlápọ̀ Akins láti Texas fún ẹ̀ wọn náà ti ń yọjú wọn ti darapọ̀ mẹ́yìn tẹ́ yọjú lójú wíńdò ìyá mi Dorcas Jallo ó dàbí pé fáírọ́ọ̀sì yọjú lójú wíńdò yóò ti mú everybody o ó dá alákọ̀ọ́kọ́ nú àwọn àkórí ìròyìn wa fún tòní ẹjá lọ tààràtààrà sí ọ̀dọ̀ ọ̀rọ̀ àwọn Super Falcons náà ni à ń gbé ìkànnà àwọn chairman NFA torí atúntúndà sí apá òsì àwa la sọ pé owó yẹn pọ̀ tán fún wọn lóòótọ́ ṣùgbọ́n a tún gbọ́ wípé wọ́n náà tún máa gba owó páwọn náà pẹ̀lú cup tán gbà yẹn wọ́n ló bówó dé mo lè lò ní wọ́n ní $1 million ṣùgbọ́n $1 million gan kéré sí iye tán fún wọn ìbá bá ṣe gbogbo àlùdé àpadé ìṣirò àyọkúrò multiplication iye tíjọba fún wọn yìí ó kọjá $1 million bí gbogbo àwọn players lásán gan bíi $2.4 million ni kò tí ì mọ owó tán máa fi kọ́lé fún wọn. wọn bẹ́ẹ̀ náà ni ọ̀nà wà ń bẹ́ o wọ́n á sọ fún wa wọ́n ní ọdún 10 rèé tán wọn ti gba kọ́ọ̀pù tán fún wọn ní nǹkan kan bó tilẹ̀ wù ọmọ mo ní wọn fún wọn lówó lẹ fẹ́ sọ yẹn látọdún 10 tán ti ń win ní African Cup of Nations tó lóbìnrin wọn fún wọn ní nǹkan kan ẹ gbọ́ wọn náà fún wọn ṣùgbọ́n kò dàbí alára bíi tẹ́lẹ̀ pé wọ́n crown ẹ̀ up mo ní ó ti pọ̀ jù náà wọ́n ní àwọn òbí wọn ò ní láìkí ń tà ń sọ yìí ò mọ̀ ní àsáwọn òbí wọn ò rí tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ni òbí tó bá fẹ́ràn Nàìjíríà ó yẹ kàn gan sacrifice ni mo sì jẹ́rìí àwọn ọmọ yẹn gan bóyá nǹkan sì máa dọ́wọ́ yẹn padà pé charity àwọn fi ṣe charity ṣùgbọ́n tó rẹ̀ jù bẹ́ẹ̀ lọ a fẹ́ gbé alága NFA wá láti Kogi bẹ́ẹ̀ náà látún gbé Minister of Youth wá nítorí àwọn kan náà tó ń sọ wọ́n ní audio money ni wọ́n ní owó síbẹ̀ẹ̀sì ni wọ́n náà fẹ́ fi ṣe political jimmys ni wọ́n ní wọ́n lè fún wọn ṣùgbọ́n Minister of Youth ó ní òun fẹ́ ṣe agbẹnusọ ó ní ẹ jẹ́ kó ń sọ̀rọ̀ lórí rẹ̀ pé ìṣòwò audio à ń bọ̀ ń bẹ̀ á mú alẹ́kùnrẹ́rẹ́ á fìsọ́tún fìsósì láì bàbí kan jẹ́ torí àwọn ọmọ tí orí wọn náà sọ̀rọ̀ yìí wọ́n mọ̀ wò pé ṣe èètì àwọn ni ẹ jẹ́ ká sọ kókún náà kó lè yé wọn wípé èètì ní ṣùgbọ́n priority misplacement of priority lélẹ́yìí àìmọye àwọn tí yà ń jẹ ẹ wò lánàá tá a ti sọ̀rọ̀ báyìí 1 billion a ṣe mistake lórí figure tá a fún yín lánàá tá a ní 100 billion ìyàwó ààrẹ kó lọ 1 billion náà ti sáré ya package náà ti sáré kó lọ sí iye wátà ńgbà tá a pariwo léyàn lórí ara iṣẹ́ tí àrígbó wa ń ṣe nìyẹn à ń bọ̀ ń bẹ̀ á sọ lẹ́kùnrin rẹ̀ bá a bá kó ń bẹ̀ tán a wà dé orí ọ̀rọ̀ Dangote o a mọ̀ gbọ́ wípé Dangote ti lọ fa ẹjọ́ wálẹ̀ ní ilé ẹjọ́ olóhùn ọ̀bà NNPC àti àwọn upstream downstream
middle stream, red stream, white stream, gbogbo àwọn stakeholders lórí ọ̀rọ̀ epo nàìjíríà tó gbé lọ ilé ẹjọ́ nípa importation of fuel pé wọ́n gbọ́dọ̀ import fuel pé refinery ti wà nàìjíríà bí tìjọba ò bá ṣiṣẹ́ tòun ṣiṣẹ́ òun sì ní ìdí epo wọ́n ló ti lọ fa ẹjọ́ kúrò báyìí àmọ́ ẹni tó gbà yànjú bóyá ààrẹ ni bóyá èèyàn kan ni ṣùgbọ́n àwọn tó wá jẹ́ stakeholders wọ́n ti wá ń jáde nǹkan èjì àwọn alága ẹgbẹ́ ipman náà jáde alága kọ́ secretary publicity secretary wọn ni lòun náà ganu sí máìkì wípé pé èèyàn kan ìjáwádé pé Dangote ò láṣẹ òun náà ti mọ̀ ìdí wo ló ṣe wá lọ fa ẹjọ́ wálẹ̀ ní ìsìn kò sì sọ ìdí tó fi fa ẹjọ́ wálẹ̀ pé ṣe fẹ́ gbọ́ pé Dangote ń gba epo mọ ipman àwọn kìíní ní ipman ẹ mọ́ bínú ò ṣàlàyé ẹ̀ mo kàn dárúkọ ipman Independent Petroleum Marketers Association of Nigeria àwọn ní ipman àwọn gangan ní bọ́dì tó jẹ́ wípé wọ́n ń ṣe àyàn wọ́n ń ṣáájú lórí ọ̀rọ̀ marketing the petroleum products náà wá sọ wípé Dangote yẹn enjoy crude oil gbogbo news tó ń fún yín àwọn ò fẹ́ sọ wípé propagandist ni pé ó tiẹ̀ yẹ pé ó yẹ kó wó epo gan wálẹ̀ jù báyìí lọ nítorí pé náírà làwọn ń gbépo fún un kò sì wọ́n jù nítorí ààrẹ Tinubu ti bá NNPC sọ̀rọ̀ pé Dangote kàn fẹ́ máa fọwọ́ lálẹ́ ní o mo ní o tiẹ̀ dá bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ síta yìí torí ó ń ṣe bí ẹni wípé òun ló ń jàre Nàìjíríà ó ń ṣe bí ẹni wípé abájọ tó fi lè rè rìtáyà ní sìmẹ́ǹtì iléeṣẹ́ sìmẹ́ǹtì ẹ̀ tó wá fèsì kò bá kúkú rìtáyà gbogbo ẹ̀ wá fèsì petroleum ṣé retirement nù partial retirement à ń bọ̀ ń bẹ́ẹ̀ à ń gbé ọlọ́rọ̀ rẹ̀ bọ̀ tí ó wọ̀n fún lójú páálí bàbá pọ̀ ń bẹ́ tàn án àdè rivers wọ́n ló tún rúgbó bọ̀ rivers o wọ́n ní lẹ́yìn tí ọ̀rọ̀ ti settle tó dàbí ẹni pé gbogbo eruku tí tó gba ojú ọ̀run kan ó ti settle padà ó kàn kú kán mọ́ nu gbogbo ibi tí eruku settle sí lórí ọ̀rọ̀ Fubara àti Wike wọ́n ní ó tún ti ń rúgbó bọ̀ mo ní kí ló tún ṣẹlẹ̀ sí Fubara tún ni ṣé Wike ni àti ẹ̀gbọ́n tí Wike gbọ́ alámọ̀ ẹ̀ṣàgbọ́ tí gómìnà àná ní Borno náà sọ wípé òun mọ̀ pé radical ni ṣùgbọ́n ó ń ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀tún torí ẹ̀ ló ń ṣe fojú fo ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo àná everybody ló mọ̀ pé he is a radical ṣùgbọ́n lọ́rọ̀ kan kì í sọ̀rọ̀ Wike gangan àti Fubara lọ́tẹ̀ yìí àwọn ọmọ Rivers gan ló wá gbarata tán pariwo síta wípé àwọn ò ní gbà kí ọmọ iléeṣẹ́ ológun mo ní kí sọmọ iléeṣẹ́ ológun ní ibàsí ẹ mọ̀mọ́ confuse ọmọ Nàìjíríà ó ti fẹ̀yìntì ó ti retire kúrò nù Navy wọ́n ní once a soldier is forever a soldier ìwà ìfoníwàálẹ̀ wọ́n ní wàá aṣojú ló wà nù wọ́n ní wọ́n ológun náà fi ń rúlù àwọn wọ́n ní àti wípé òfin kọ́ ló gbé wọn dórí ipò yẹn emergency rule ni emergency rule náà sì rèé rúùlù ti pátì kúkú ni bí ológun ni pé àwọn ò ní gbà pé ológun wá mọ́ conduct election fáwọn o wípé láyéláyé ẹni tó bá máa fúnni ní aṣọwọ̀ tọrùn rẹ̀ lèèyàn kọ́kọ́ máa wò pé kò ṣẹlẹ̀ rí executive governor ẹni tó bá fi ọwọ́ ara wọn yàn síbẹ̀ pé léyìí kì í ṣe governor pé sole administrator ni àwọn ológun náà máa ń pè ní sole administrator whether retired or still in service wípé nídìí èyí bí ológun ní ṣe ń ṣe ológun ò sì lè conduct election nígbà tí ìṣekóṣẹ̀ fẹ́ gbéjọba alẹ̀ sáwọn sì wà láyé ológun tó fẹ́ gbéjọba alẹ̀ falágbádá ni pé alágbádá ló lẹ́tọ̀ọ́ under the constitution láti conduct election wọ́n fẹ́ conduct election local government wọ́n láwọn ò ní gbà fún conduct ẹ̀ wọ́n ní kó nígbà tí ọ̀rọ̀ ti yanjú láàrin Fubara àti Wike wọ́n wá ń pàrọwà sáàrẹ Tinubu pé bẹ́ẹ̀ bá fẹ́ da nǹkan rú tẹ́yìn náà sì ti gbà wípé ọ̀dọ̀ àwọn lẹ ti ń rí ọ̀rọ̀ epo lẹ ti ń rìn nǹkan àlùmọ́ọ́nì tẹ́ ẹ fi ń gbé Nàìjíríà lárugẹ o pé lifeline Nàìjíríà ọ̀dọ̀ àwọn ló wà o tẹ́ ẹ bá fẹ́ àwọn ti gba gbogbo terms yìí and condition Fubara sì ti nìkan so agbẹjẹmọ́wọ́ ṣùgbọ́n ilé Fubara kankan kọ́ ló rán àwọn ọmọ Rivers ni àwọn ò ní gbà kí Fubara tó bá àwọn ò ní gbà kí Ibas kò ṣe léyìí tó bá tiẹ̀ ti ń ṣe gbogbo nǹkan àwọn ò ní gbà ẹ tètè dá Fubara padà à ń bọ̀ ń bẹ̀ àmúrò yẹn wá fún yín bá ti wá kó ń bẹ̀ náà á wà gba táìmù díẹ̀ nínú ìròyìn tá a fẹ́ wọ̀ yìí àwọn ọmọlẹ̀ Haúsá pátápátá pòrògodò ló kọ́ra àwọn jọ kó sí Yorùbá nù wọn ṣùgbọ́n àwọn stakeholders nínú security Nàìjíríà wọ́n wà ń bẹ̀ ṣùgbọ́n kò sí Yorùbá in fact àwọn tí mo rí ń bẹ̀ tó jẹ́ stakeholder gan àwọn Haúsá ní gbogbo wọn ẹni kí ló dé wọ́n ń ṣe kò kárí bí
insecurity ó sì kúrò ní ilẹ̀ haúsá. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń tẹ̀ mọ́ra wọn létí àtàwọn ọmọ ìlú wọn wípé kì í ṣe bọ̀dá olódòdẹ ló fa insecurity nílẹ̀ haúsá sáwọn lọ́rùn o. Wọ́n sọ fúnra wọn, wọ́n sọ fáwa, ara wọn náà ń bá wí torí ọ̀dọ̀ wọn ní insecurity ti pọ̀ jù. Bẹ́ẹ̀ náà ni àwọn tèmi ò ti ẹ̀rù pọ́n lè wà ń bẹ̀ gan. Òkè àwọn aṣojú ààrẹ náà wà ń bẹ̀, SGF wà ń bẹ̀, àkúmẹ̀ ẹ mọ̀ pé Benue náà ti wá, wọ́n sì ka gbogbo wọn náà, Middle Belt la ka wọn sí tẹ́lẹ̀, wọ́n ti ka gbogbo àwọn yẹn náà, Plateau, Taraba, wọ́n ti ka wọn wọ́n lẹ̀ haúsá. Central náà ń pè wọ́n tó fi dé Ìlọrin, Kwara, Central, North Central náà ń pè gbogbo wọn. Lọ́rọ̀ kan wọ́n ṣàkóra wọn jọ. Ilé tó wá kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Tinubu ribadu NSA, níbi tó ti ń sọ wípé àwọn ti pa bandits kan, pé gbogbo nǹkan ti ń lọ létòlétò, pé àwọn expect káwọn oníròyìn náà gbé, wípé gbogbo ìròyìn tí ò dáná máa ń gbé, ìgbà táwọn bá pa bandits wọn ìgbé, ó wá ń dárúkọ àwọn bandits tán pa. Ìgbà tó wá dé bus stop kan lèmi náà wá wò pé àyá tó ń fi yè sí ọ̀rọ̀ rẹ̀. Ó ní ìsìn, ó ní kankan nú àwọn pátápátá porogodo tó fi mọ́ àwọn mínísítà báyìí, àwọn ti instruct àwọn mínísítà lábẹ́ ìṣèjọba rẹ̀ Tinubu pé kankan nú wọn ò gbọ́dọ̀ gbé báàlù fò mọ́ nínú Nàìjíríà nítorí insecurity. Wọ́n ń sá fún kidnapping, wọ́n ń sá fún bandit. Ẹ sì rí inú ìròyìn lérèfé bí bandit ṣe ń operate nílẹ̀ haúsá. Ẹ sáré tá a fi hàn yín, wọ́n ń ya bọ̀ báyìí, àwọn èèyàn rọ́wọ́gbó àtàwọn tán kó náà tán bẹ̀bẹ̀, wọ́n wà lórí TikTok báyìí o. Mi ò mọ̀ bóyá security intellect Nàìjíríà kò dé ọ̀dọ̀ àwọn bandit, ṣùgbọ́n wọ́n mú àwọn tán sọ̀rọ̀, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ orí TikTok nílẹ̀ haúsá, ṣùgbọ́n wọ́n mú àwọn bandit, ṣùgbọ́n sá láwọn ń pa wọ́n. Ibi tó wá ti yà lẹ́nu náà ni wípé ó ní orí títì làwọn ń gbà ní ìsìn, ilẹ̀ tẹ́jú, títì gbalaja lọ́nà ilẹ̀ haúsá, títì wọ́n sì fẹ̀jú títì tí a lọ náà tẹ́lẹ̀, wọ́n ní títì jù a lọ. Nídìí èyí àtàbújá sí Kaduna, Kaduna sí Kano, Kano sí ó sáà ní gbogbo àbúrò nǹkan ṣe ẹ̀dẹ̀ sílé Àbújá lálẹ́ ni alẹ́ ló fi rìn, wípé ó tún píìkì èèyàn kan lọ́nà, wípé kò sí wàhálà mọ́. Gbogbo ẹ̀yin mínísítà wọ́n ní gbogbo bulletproof car yín, gbogbo kìíní yẹn wọ́n lẹ́ẹ̀ ní ìdí ẹ̀ mọ́ o. Wọ́n ní kẹ́ẹ̀rì mọ́ wọ mọ́tò, ẹ̀rì mọ́ wọ public bus gan, kẹsàwọn rìn lórí títì, orí títì àwọn ò fẹ́ rí yín, kẹ́ mọ́ fòkiri ẹ̀ ń lọ Port Harcourt, ẹ̀ ń lọ Àbújá, tẹ́ wá ń bẹ̀rù. Wọ́n ní no reason to be afraid again. Àmọ́ ọ̀rọ̀ rẹ̀ bọ̀ torí ó ti sọ ní ìsìn pé àwọn ti yan àwọn ṣiṣẹ́ gan lábẹ́ ìṣèjọba olódòdẹ. Wọ́n wá ń dọ́gbọ́n owó náà pé abẹ́ ìṣèjọba Buhari security mẹ́ẹ̀ torí wọ́n ní táwọn débà ńlẹ̀ wọ́n ní kò dáa tó. À ń bọ̀ ń bẹ́ àmọ̀rọ̀ rẹ̀ wá lónìí náà ni kò ní dọ́là ká tó wá lọ sí inú ọ̀rọ̀ ti Charlie Boy gangan. Mo ti ẹ̀ gbọ́tọ́ ní Sowore náà sọrú language yẹn lẹ́nu. Sowore ó jẹ́ mọ́ fi sókè kínní kó mọ́ fi bàdí jẹ́ mọ̀rọ̀ sọ ó mọ kínní ṣe. Àwa náà mọ̀ láìkí bó ṣe ń ṣe akíkanjú ló wá ń sọ pé Èkó is no man's land. So ó fẹ́ mọ̀ gbàbọ̀dé fún ìran Yorùbá ni àbí pòlítíkà ni wọ́n náà fi ń ṣe kó lè rérò láì. Àwọn ọmọ Ìgbò sì láìkí Sowore àwọn náà máa ń bú jù torí pé wá fẹ́ ṣe sánà ní àwọn olórí tó wà ń bẹ̀ ní ìsìn. Ṣẹ́rin tèmi máa ń sọ nìyẹn o, wípé èèyàn ò lè fi rọ́ra irọ́ o, ò lè torí wípé ò fẹ́ tó tán ṣe fún Jonathan nìyẹn o. Ìjọba rẹ̀ ò dáa, gbogbo ọ̀nà náà fi lé àtẹni tó láìkẹ́ tẹ̀lé àtẹni tí ò láìkẹ́ gbogbo wọn pánú pọ̀ nígbà náà. Ẹ wá ríbi tá a dé ní ìsìn. Mi ò sọ pé ìjọba Jonathan náà dáa, ṣùgbọ́n ó sì dáa délé ìlọ. Ó sì dáa délé ìlọ jàre. Àwọn èèyàn rí nǹkan ebi ń pa àwọn èèyàn gan lọ́rọ̀ kan. Àmọ́rọ̀ Charlie Boy bọ̀ wá fún yín torí mi fẹ́ dúẹ̀ lórí ọ̀rọ̀ yìí gangan. Mo fẹ́ sọ̀rọ̀ lórí tó tún wá mú tó náà tó tún fi ọ̀rọ̀ bá gbogbo ẹ̀jẹ̀ inú ń bí òun náà ẹ wá mọ̀ nǹkan kan. Charlie Boy náà tún ti wá yí ọ̀rọ̀ dà sórí politics báyìí pé bó ṣe máa ń rí nìyẹn tí àwọn aninilára bá ti gbàjọba wọn lò good yàrá sórí yẹn sọ. Ó ní tí àwọn tí ò ní bàbá, tí ò mọ bàbá wọn, tí ò mọ ìyá wọn, tàbí táwọn ọmọ Nàìjíríà ò lè sọ pé bàbá wọn rè ìyá wọn rè. Mo ní ta ló ń bá wí? Àyà ni kí n gbójú. Mo ní gbogbo ará ìlàmẹ́ tí ń bá wí. Ó sàmẹ́nu já àwọn tí ń ṣèjọba bí ò tiẹ̀ dárúkọ wọn. Ó sì ní àmọ́ bàbá wọn, àmọ́ ìyá wọn, àmọ́ skul tán lọ. Òun náà ti wá fẹ́ yí ọ̀rọ̀ sórí politics. Rí wípé àárí wọn fi pawọ́ ẹ̀dẹ́ kò tí ì gbóná tó. Ẹ gbàdúrà sí, ẹ gbàdúrà kó lè, ẹ pariwo Jésù lẹ́ẹ̀méje kẹ́ ẹ ní kó gbóná gan girigiri láàrin wọn ká lè ráàyè fi wọn pawọ́ ẹ̀dẹ́ dáadáa
kékeré díẹ̀ òye díẹ̀ ló sì yé Yorùbá lórí ọ̀rọ̀ Sunday Igboho, kò tí ì yé wọn dáadáa, ó ń rìn wọ́n bọ̀ ni. ẹ rí wọ́n ń padà bọ̀ wá bá Sunday Igboho, àwọn náà wà bẹ̀bẹ̀ last nítorí wọ́n nílò ọmọ líle. ṣé bọ́mọ líle náà ń pe Sunday Igboho? wọ́n ríṣẹ́ tí ń ṣe tààràtààrà, wọ́n nílò ọmọ líle. ìkórìtà yẹn náà ń lọ ní ìsìn, wọ́n nílò ọmọ líle. à ń bọ̀ ó gbọ́ ọmọ líle wọn ńlẹ̀ Haúsá, àwọn báńdíìtì, àwọn jihadisi, Boko Haram, àwọn ọmọ líle tí wọ́n ń gbàbọ̀dé fáwọn aráàta. wọ́n bà Nàìjíríà, wọ́n destabilize Nàìjíríà. tó bá sọ wípé region wọn ló destabilize Nàìjíríà ju ilẹ̀ Haúsá ni. àwọn Ìgbò náà wọ́n lọ́mọ líle tí wọ́n síta tó gbogbo ẹ̀. Sunday Igboho kò mọ pariwo síta tó, kò mọ ní ẹ̀rí àtáàkì ọlọ́pàá àbí nǹkan kan. bẹ́ẹ̀ náà ni Niger Delta náà ní ọmọ líle. Nuri Badu dárúkọ gbogbo wọn, gbogbo region tó dárúkọ lánàá tó ní àwọn tí mú peace lọ ọbẹ̀, àbí ibi tí ò bá sí peace náà sáà mọ́ mú peace lọ, kò dárúkọ ilẹ̀ Yorùbá. ìgbà tí ó fi dárúkọ bóyá Ìlọrin díẹ̀, Lápúráwá, Àmọ̀múdà ló jáde lẹ́nu ẹ̀. lè gbọ́ even gan OPC gan wọ́n rí wọn mú pé ọmọ líle ni ẹ́, débi pé wọ́n wà mú Sunday Igboho pé àwọn náà ń darí jọ̀hún rú. ta ni ẹgbẹ́ wo, ẹgbẹ́ burúkú o, militia ni o, bandit ni o, àbí nǹkan kan, ẹgbẹ́ burúkú o ni wọ́n carve out pé Yorùbá lónìí tí Yorùbá ń dálẹ̀ tó fi ń destabilize Nàìjíríà. ẹgbẹ́ burúkú wo ni ẹgbọ́, ẹgbẹ́ burúkú wo ni. so nídìí èyí wọn bá mọ́ ti rí taipob gan-an mú mọ́wọ́ bí ìbá ṣe ọ̀rọ̀ síta tó táwọn náà ń dojú kọ àwọn àmì, tí ìbá ṣe yẹn táwọn náà sì ń sọ páwọn ti ra nǹkan ogun. ǹjẹ́ Sunday Igboho jáde rí wá bá yín sọ nǹkan ogun? arákùnrin tó ní òun àwọn ní nǹkan ogun ológun lòun gan-an tó fẹ́ jábọ́ lọ́jọ́ sí tí mo fídíò rẹ̀ hàn yín ní last week. pápápá wọn ní bàbá wọn ló ti pẹ́, wọn ní bàbá wa ti yá sáré jàun wọ́ ni pé irọ́ jọ ẹ lè rí ẹ lè bá lẹ́nu Akíntóyè, ẹ lè bá lẹ́nu Sunday Igboho. ń dìfẹ́ǹdì ara ìlú rẹ̀ ni ó ti wá ń yé àwọn Yorùbá, ṣùgbọ́n díẹ̀díẹ̀ ní yé wọn. à ń bọ̀ bẹ́ẹ̀ á fún yín ní àkójọpọ̀ ròyìn lórí ọ̀rọ̀ ti Charlie Boy, kọ́lọ̀ mọ́jì ò ti pẹ́ jù báyìí. bẹ́ẹ̀ náà ní bàbá kó ń bẹ̀ tán á padà sínú stúdíò níbi tí kan nú àwọn ọmọ ẹgbẹ́ APC ti ganu sí máìkì. tẹ́ ẹ bá rí ọ̀rọ̀, tẹ́ ẹ bá rí bó ṣe tú àṣírí gbogbo rògbòdìyàn tí ń lọ́nà ẹgbẹ́ APC, wọ́n ń fọwọ́ bò ni, wọ́n ń fa sọ́ọ̀bù tí wọ́n ní o. wọ́n ń fa sọ́ọ̀bù ni o. àdúrà ni wípé kó jọ kọ́lọ̀ ń jọ kó mọ̀ jẹ́ ká sọ́ọ̀bù. à ń bọ̀ ń bẹ́ ọmọ ẹgbẹ́ APC ló sọ̀rọ̀ ló tú àṣírí wọn. a wà sáré from there, a sáré dé ọ̀dọ̀ mínísítà. tẹ́ ẹ bá rí bí ṣe ń bẹ̀bẹ̀, àwọn ASUU làwọn fẹ́ strike, àwọn dókítà náà làwọn fẹ́ bẹ̀rẹ̀, àwọn nọ́ọ̀sì náà làwọn ó yan ìyanṣẹ́lódì náà bá ń bẹ̀bẹ̀. mo ní mi ò rí bí tán ti bẹ̀rẹ̀ báyìí lórí kámẹ́rà, àmúbọ̀ àfúnyá ní rí jù báyìí lọ. nú àwọn àkórí ìròyìn wa tá a bá dénú àkójọpọ̀ ìròyìn à á nà sátẹ́gùn kó lè gbẹ dáadáa bí bàtẹ́yìn bá ń sá èlùbọ́ ọlá fún tàbí èlùbọ́ dúdú. orí àpáta la ti máa ń sa nígbà tá a wà lóko nígbà náà. àpáta náà mọ́ kọrin kan nígbà náà, ìsáǹsá àlùbọ́, ìsáǹsá àlùbọ́, àná mo sá àlùbọ́, èlùbọ́ mi ò gbẹ, èní mo sá àlùbọ́ ń dòjò nù tó jò wẹ́rẹ́wẹ́rẹ́ ní òkè ìsójò ńlá ó lójò kan táìmù kan tó jò wẹ́rẹ́wẹ́rẹ́ tí gbogbo ẹ̀ sì wà Nàìjíríà báyìí. ẹkùn bímọ. àníri ìjọba ìlọ ẹja wọnú abala tí ó mọ tẹ̀lé abala sanu wọlé ní pápá àpẹja píkṣọ wa. àròjọ mùsùlùkù báà mi ò rí ìsòrí Ọlákúkú ti sọ wípé gèlè nìkan ni mọ̀mọ́ wá wò nù píkṣọ, pé mi ò kì í rí fìlà táwọn wọ̀, pé àwọn dé fìlà gọ̀bì, mi ò ráwọn ọkùnrin, obìnrin nìkan ni mò ń rí tẹ́lẹ̀ ńkọ́. ó yá mo rí yín lónìí. ẹ̀wọ̀n jù ú dìjà àfi ẹ ti ṣe cheese, ẹ ṣe musin, ẹ fi ọlọ́ọ̀sà sínú, àfi pàkà yóò yá kò ní yẹ̀lẹ̀, ayọ̀ náà ni ó mọ̀ bá dé, ìbànújẹ́ òní kàn wá o. ó dáa nínú abala sáná wọlé ètò ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ á dé ọ̀dọ̀ àwọn kọ́mítì senate. ìmíràn kan ti yanjú ọ̀rọ̀ bóyá tiẹ̀ ti sweep under the carpet ni ọ̀rọ̀ NNPC 210 trillion naira. ìmọ̀ sówó kékeré 210 trillion naira owó bọ́jẹ̀tì ọdún mẹ́rin. báàrẹ Tinubu bá rí irú owó yẹn lọ́fẹ̀ẹ́ lófò, wọ́n máa yangàn, wọ́n máa ṣe kọndukọndu sí àwọn tán lọ yáwó lọ́wọ́ wọn ni. ẹ bá ń tẹ̀sí ilé agbára pápápá àròjọ mùsùlùkùn wọ́n ti fún 21 days final ultimatum
wípé wọ́n rí àwọn fín wọ́n ní wọ́n rí àwọn fín wọn ní tẹ́lẹ̀ nǹkan tí ń jọ ń fìdí gbòdì ta ni ò ní rí yín nígbà tẹ́yìn náà ń ṣe bí rọba stamp kiri tẹ́ ń pera wọ́n ń pè ní rọba stamp ẹ̀yìn náà ń dáhùn ẹni o ìyẹn lè gbìmọ̀ asòfin ẹ bá ń tẹ̀sí ilé agbára. ó dá àárín wọn náà láti dé ìbúra náà fi bẹ̀rẹ̀ á ṣe ohùn wọn sókè níwọ̀nba níbi tí wọ́n ti sọ kókó ọ̀rọ̀ àwọn èèyàn wa ti ń complain nísìnyí wọ́n láti ń kó English sínú ìròyìn iwájú nítorí ẹ̀ gbogbo nǹkan bá sọ àmọ́ ọmọ túmọ̀ ẹ̀ time náà ni ó jẹ́ ṣùgbọ́n bóyá yóò reduce time ìròyìn díẹ̀ àwọn tán wá ṣe aṣojú NNPC lórí 210 trillion naira tán fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n wòran wọ́n jí orin ìrìn àrè lọ tán sì tún lè júwe ọ̀gangan àbí tó gbà. wọ́n kọ́kọ́ búra wọ́n ní ká wá búra náà pé lórí query 16 queries tán fi kàn wọ́n ní gbogbo tán bá máa sọ níwájú ọmọ Nàìjíríà níwájú ilé ìgbìmọ̀ asòfin kọ́mítì tán wá béèrè ẹjọ́ lọ́wọ́ wọn wípé òótọ́ ló máa jẹ́ kò ní jẹ́ irọ́ wọn ní figbá kan bọ̀kan nínú ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà wá fún àjọ NNPC pé kán fi ṣe ẹ̀tọ́ gbogbo fígọ̀ tí bí owó yẹn ṣe rìn 210 trillion naira àti ẹ̀dúpẹ́ pé ojú la rí olórí wọn yọjú lọ́tẹ̀ yìí ẹ jẹ́ àwòwò ṣe lọ. And why we said the figure is not acceptable to us, no figure was allocated to any of these three items. Personally, I need to understand that the CEO, I need to understand these issues myself so that I can ensure appropriate representations whenever we have to appear before you. It's the time somebody said, a helpless person in government, that Nigeria has become the parastatal of NNPC. NNPC is the country. Because they do whatever they do, they withdraw where they want to withdraw, they hack up where they want to hack up. That's Ogbeni, those abuses and arrogance are now moderated, and you are now more humble in dealing with your mandate. For me, sir, I think it is wrong of him to request that we should join him to help him do his work. We are not auditors. ó ga o nǹkan ti ju gbáà lílé jẹ́ o láti gbà tán tí ń fìwé pé ojú la rí NNPC àti ẹ̀gbọ́ pé ó ṣe gbapò ni ó ti ń lọ ọdún kan tó wá yẹ kán tó ṣe mọ́ béèrè time wípé kò tí ì yéhun dáadáa ní ti bówó yẹn gan ṣe rìn kí ló wá yọjú fún láti jọ yìí o tí ì lóye gbogbo ibi tó owó yẹn rìn sí bí bẹ́ẹ̀ ṣe máa apportion figures. ìdí nìyẹn tí òsì ọmọ lè fi sọ wípé àwọn ò ní join wọn láti mọ̀ bá wọn wá figure kiri náà mọ̀ wọ́n sì náwó pé wọ́n sì ti prove fún wa pé àwọn ju Nàìjíríà lọ pé ọpẹ́lọpẹ́ Dangote tó humble wọn abẹ́ẹ̀gbọ́ wọ́n tún fi Dangote wọ́n tún fi sọ̀rọ̀ ọ̀rọ̀ kò bá kùn bèsì yẹn Nàìjíríà lẹ́rí yẹn o. ó náà lẹ́rí yẹn o ilé ẹ̀ ti rí wípé kò sí wọn bẹ̀rù wọn ilé ìgbìmọ̀ asòfin tó yẹ kí gbogbo wọn máa bẹ̀rù ẹ lọ wo ti UK ẹ lọ wo ti US kò sí bí Trump ṣe lóun ya wèrè tó gbéná sórí bọ́rọ̀ bá ti délé ìgbìmọ̀ asòfin báyìí ní mọ́ sakara rẹ̀ mọ́ wálẹ̀ gbogbo sakara olóòjé tí mọ́ ṣe ní mọ́ wálẹ̀ ṣùgbọ́n ilé ìgbìmọ̀ asòfin ti Nàìjíríà the same thing ni kò sí ẹ̀ sí yàtọ̀ láàrin àtàwọn ẹ̀ka yòókù wọ́n jọ dọ́gba ni ó dẹ̀ ẹja kó ń bẹ̀ ẹja wa lọ tààràtààrà sí Adamawa ní báyìí ẹja wa sáré dé Benue níbi tá a ti gbọ́ wípé wọ́n há nǹkan fún wọn mo ní ṣe inú owó tí ìyàwó ààrẹ kó lọ 1 billion tán kó lọ wọ́n láwọn ò tí ì mọ̀ ṣùgbọ́n ṣe la kófìrí àwọn nǹkan kan tí ìjọba ìpínlẹ̀ látọwọ́ gómìnà wọn Hyacinth alias wọ́n ló tiẹ̀ tún kọrúkọ sára ẹ̀ mo ní kíni mo ní nǹkan gidi ni ó jẹ́ wọ́n ní wheelbarrow àti àdá àtọkọ́ àtàwọn nǹkan irúgbìn kéékèèké fertilizer díẹ̀ nínú fáwọn obìnrin àwọn obìnrin téèyàn wọ́n ṣe kù ṣé bó ṣe ń báyàn kẹ́dùn rẹ̀ òkè kan tó sáré padà sóko ẹ gbọ́ kí ni gbogbo eléyìí láwọn èèyàn téèyàn a sì ń sọ lánàá tá à ń sọ rèé o wípé misplacement ní priority ìjọba pẹ̀lú adúrò owó tán lọ kó fún ẹ̀wọ̀n tán wá ń kó fáwọn èèyàn tán ń gbin tí Nàìjíríà ń jẹ the basket of the nation ní Benue o mi ò rò pé inú 1 billion tí ìyàwó ààrẹ kó lọ náà ti ṣe lé nígbà tí mo tún wá zoom kámẹ́rà mi mo tún wo wheelbarrow yẹn mo rí pé kì í ṣe wheelbarrow tí wọ́n rà wọ́n ṣe léyìí wọ́n jó létí wọ́n tiẹ̀ ṣe dáadáa ọjọ́ bá rọ̀ tó bá pa yóò tètè rust. ṣé farming the basket of the nation ṣé ní tí òyìnbó fi ń fáàmù rèé tán fi the basket of the nation wọn ṣé ní tóyìnbó pẹ̀lú gbogbo bí òyìnbó ṣe ń fáàmù tí fáàmù wọn tóbi
wọ́n sì ń kó èrè oko wá láti bòmíì o kò tó wọn o oníkálukú ń exchange order fúnra wọn níbi tí market ẹ̀ bá wà o ó gbé nǹkan nínú Italy bí kò míì pé ó tà nínú Italy o lè rí ètà Germany o Germany náà lè wá ta tiẹ̀ ń bí o nídìí èyí nígbà tẹ́yìn bá ń produce nǹkan tẹ́ẹ̀ tiẹ̀ gbé ayé àwọn àgbẹ̀ yín ẹ wá ń retí káwọn ọ̀dọ́ rè join àgbẹ̀ incentive wo kí ni wọ́n fẹ́ rí tó máa lọ fi join àgbẹ̀ ọ̀dọ́ wà rí ìmọ̀ báyìí ti wíbarò ní oko ó yè mí lẹ́nu fún rẹ́fẹ́rẹ́ tó pera gómìnà wọn bẹ̀ ẹ já kó bẹ́ẹ̀ jáde UK níbi tá a ti gbọ́ pé ọ̀rọ̀ kan fẹ́ fa wàhálà o lẹ́yìn ìgbà tí láàrin US àti UK lẹ́yìn àti France lẹ́yìn ìgbà tí UK àti France tán láwọn ti ṣetán láti recognize orílẹ̀-èdè Palestine gẹ́gẹ́ bí orílẹ̀-èdè túmọ̀ ẹ̀ náà ni pé tán bá máa ṣe the next meeting ní UN wọ́n máa dìbò pé kí Palestine di orílẹ̀-èdè ìsọ̀rọ̀ pé Nàìjíríà náà àwọn ti Palestine ti ẹ̀wà Nàìjíríà tó máa gbé kìíní ẹbẹ́ máa ń rí lọ́wọ́ ajá olúwo náà Palestine láti máa ṣe jihadis wọ́n sàti ní akótító wọ́n náà fẹ́ dìbò fún wọn kan di state ó dá ṣùgbọ́n USA wọ́n ń sọ̀rọ̀ bá France àti UK mo ní sẹ́yìn lẹ́ẹ̀kọ́ wọn ni sovereign nation ní UK náà sẹ́yìn lẹ́fẹ́ wọn kọ́ wọn tán fẹ́ ṣe ni ó dá ní ìrìjú àlọ́ lábala ti sáná wọlé ó yá àyá ọ̀rọ̀ kan o ó yá gorí podium kó tẹ mic kó tẹ amplifier kó gbóhùn àwọn èèyàn wá sókè ìmọ̀ràn wọn náà abala comment section jẹ́ kó dún dùn ká gbọ́ dáadáa o. ẹ mọ̀ tún káàbọ̀ sínú abala comment section bàbá wa orí ọlá la fi bẹ̀rẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby orúkọ tuntun fún àyà òróbìnrin jórí kò fìgbà kan rí fìlà gọbì tí àwọn ọkùnrin dé àfi àwọn tó sojú reterete kí ló wá ṣẹlẹ̀ mi ò bú àwọn ìyá wa o ṣùgbọ́n àwa kò bínú o àpẹẹrẹ bí wọ́n ṣe ń pín owó ní àsọ̀rọ̀ òkè ni wọ́n fi hàn wá yẹn and lucky for the winner orí ọlọ́run from dollars bàbá yìí wọ́n suspend ní fóṣù mẹ́fà bẹ́ẹ̀ náà ni at Dede's wọ́n ní ó be good job if only farmers can fence their farmland it will reduce trespassing owó burúkú náà fi ń fẹ́ǹsì sí owó burúkú irin dẹ̀ náà máa fi ṣe bábù wáyà wọ́n á kọ́kọ́ fi irin á dúró kan tó fi bábù wáyà sí lórí ọ̀gá à ń bọ̀ ń bẹ̀bẹ̀ ó dáa o bẹ́ẹ̀ náà ni at ìyàwó Stella Odele wọ́n ní ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n pe àkíyèsí sí ọ̀rọ̀ yìí bàbá Tinubu said he has given double money to governors so he expects local government and governors to look after education and health so baba has no query to answer governors do the needful tẹ́tí ẹ̀rí oníkálukú ló ní jurisdiction bí bàbá bá ti ṣe dáadáa ní federal state ẹ mọ́ da ẹ̀bi state lé federal lórí ẹ mọ́ da ẹ̀bi local government lè state náà lórí ẹ mọ́ sì dà lé federal bẹ́ẹ̀ náà ni àtìmáàmì wọn ní bá àrídọ́nù super falcon olódò ìdẹ kò mọ ilà tí owó kọ yánfúnyánfún ló máa ń náwó tó bá tiẹ̀ lé ná fáwọn mẹ̀kúnnù náà bẹ́ẹ̀. àyà tó bá lọ gbé ìròyìn yẹn sọ̀rọ̀ kólódò délé splash $1 million lé ẹ lórí bọ̀ tó rántí ọ̀gá rẹ̀ òbí bẹ́ẹ̀ ṣe jàre bẹ́ẹ̀ náà ni ìyàwó Elizabeth ní ìyá rẹ̀ àwọn ọmọ lùjẹ̀ṣà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrẹ́ ibà Barrister tí wọ́n fi Trump sílẹ̀ kò sí nǹkan tó ní ìbẹ̀rẹ̀ tí kò lópin XAGF ń ṣe ọrọ̀ ajé níjàre owó tí wọ́n fún àwọn Falcons yẹn pọ̀ díẹ̀ pẹ̀lú bí orílẹ̀-èdè ṣe rí ní àsìkò yìí Olúwa gba orílẹ̀-èdè Yorùbá náà nation fún wa o wọ́n tẹ lọ́ọ̀fù sí Dallas Texas Yorùbá nation wọ́n ń bá akẹ́kọ̀ọ́ iṣẹ́ o àwọn ìjọ ń ṣe ni Ọlọ́run ló sì ń bá wa ṣe at Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní ó bí ọ̀rọ̀ Nàìjíríà dàbí bàbá àti ọmọ tí wọ́n ń gun ẹṣin ọmọ sọ wípé rúdurùdu ayé da rúdurùdu bàbá náà dáhùn wípé kángun á kángun síbì kan ó sì ti wá kángun síbì kan báyìí Yorùbá nation la fẹ́ wọ́n tẹ love sí from Mama Dollar at Tina Ọláfẹ́sù mo sì ń béèrè ìyá wa Tina paka o mi ò tí ì rí wọn wọ́n ní ó bí ọ̀rẹ́ wa tó ń gbé wa débẹ̀ bàbá olówó idẹ ò ronú kí ó kó ń kọ́ hospital bàbá kan ń fọ́n owó káàkiri pẹ̀lú ìgbésẹ̀ tán tún jẹ káàkiri 150 million ti pọ̀jù fún àwọn ọmọdé yẹn o Yorùbá nation must go out of Nigeria wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu sí inú àwọn òbí ọmọ yìí ó sì dùn báyìí pẹ̀lú ń tà sọ.
ó bá jẹ́ àwọn ọmọ tiwa náà ńkọ́ àní sọ wípé irọ́ o. Moradeyo Alaba, the submission here is very good about how to spend the money. But can that happen in Nigeria? Systems of today with the kind of leadership that they have produced. Yoruba Nation going back. Love, I think, Panonisi Sentele. At Oluyomi Oluwole, my amiable Bobby, how are you and yours? Gbogbo wa wà lálàáfíà ẹ̀yin ńkọ́ that money given to the Falcons group is too much, not under the suffering and smiling situations with loans on us. I can't wait to see Yoruba Nation. We need it now. Yoruba Nation, no going back. Mobile NNPC. Wọ́n tẹ love sí wa àti nǹkan panu. At Ayọ̀adé Fadékọ́lá, wọ́n ní Ogbeni Bobby, wọ́n bú sẹ́yìn. I am so happy. Thanks so much for singing Barrister today. Okay, lẹ́bìrì fún Barrister lọ́jọ́ sí. Wọ́n tẹ love sí a o, àdúpẹ́ o, àwa náà dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo wa wá parapọ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí kì í sọ pé gbogbo wa Ọlọ́run lónìí. Bẹ́ẹ̀ náà ni àti Táyé Bákàrè, wọ́n ní Ogbeni Bobby ibà gbèlúgà of Ìjẹ̀bú Kingdom, wọ́n yẹ tó lọ́ fi mí jẹ́ ń jẹ̀bú. Mo kí yín wípé mo ń gbádùn ètò yín gan-an ní o. Ilẹ̀ Yorùbá gbogbo wa ṣe Èdùmàrè kò ní gbọ́dalẹ̀. Yorùbá Nation ní kíákíá ẹ bá mi kí àyà o. Òkè lókè ni ẹ máa lọ o. Ẹ ní jábọ́ àmì àṣẹ o. Wá wọ́n tún fà mọ́ra wọn bú sẹ́rìn-ín. Wọ́n tẹ lọ́ọ̀vù sí a. Inú mi dùn sí yín torí mo rí inú yín. Ẹni sèmi járe inú ròde. Mo wo kọ́mẹ́ǹtì wọn náà ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú ní Igboho Oòṣà is not a criminal. He needs his freedom. He is a fearless defender of freedom. Yorùbá sovereign nation is unstoppable. Àtàbíọ́dún Adéyẹmí, wọ́n ní Ogbeni Bobby mi ẹ káalẹ́ o. Mo fẹ́ dá sí òpònú àgbà tí ọpọlọ rẹ̀ doríkodò. Èwo nù ẹ̀ dárúkọ hàn. Ṣé irú àsìkò tí ebi ń pa àwọn ènìyàn ní ìlú? Wọ́n ní ìyà máa jẹ gbogbo àwọn òjèlú olóṣèlú yìí bí ò bá tiẹ̀ tí ì jẹ wọ́n báyìí. Ó ń padà bọ̀ láti wá jẹ wọ́n lágbára Ọlọ́run. Yorùbá Nation going back. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Àtọ́lápéjú àṣà ìmọ̀ mi dáadáa, wọ́n ní Ogbeni Bobby ẹ kú iṣẹ́ ọlọ́mọ ìlú. Ṣé bí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé akótilétà ni àwọn olórí wa, owó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yá ni wọ́n tún fẹ́ ná ní ìnákúnà tí wọ́n ṣe ń fún agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan ní 150 million. Yorùbá Nation going back. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu from Chicago. Ẹ̀rù ó ti mọ̀ bá àwọn ọmọ ẹ̀ báyìí pé báwọn sì ṣiṣẹ́ ribiribi wọn fún wọn lówó láti jọ yìí náà tún rí èèyàn ṣàánú àwọn. At Oluyomi Oluwole, wọ́n ní Sir Bobby, I'm extremely happy with the latest development of Oyo and this down. I congratulate the farmers and also give kudos to the judge. Yorùbá Nation going by Rotarian Oluwole. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu o. Àwọn ìpínlẹ̀ yòókù ń sùn àti ìrọ̀wọ́ Oǹdó àti ìrètí Èkìtì àti ìrètí Ọ̀ṣunkẹ̀ àti ìrètí Ìjẹ̀bú àti ìrètí Ògùn àti ogbó àwọn ilẹ̀ Yorùbá tó kù wọ́n sì ń sùn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni Báàmí Báyọ̀ Akíngbàlà, wọ́n ní Ogbeni Bobby mi tòótọ́ ìbá òtítọ́ láàsọ. Òtítọ́ a ó sòdodo, sòtítọ́ o a ó sòdodo, bó tilẹ̀ korò òtítọ́ la ó sọ. Wọ́n ní Abala Sánáwọlé láyà ti ṣe àkíyèsí pé mo kó ìgbọ̀ndù dání tómi inú sì ń kọ mí fún ìran Yorùbá. Ṣé mo gba ìgbọ̀ndù? Mo gbọ́ rí o. Yorùbá ti sùn, fire is on the mountain. Yorùbá Nation going back. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Ẹ rò pé mo gbọ́ Yorùbá? Mo mọ̀ gbọ́. Ọlọ́run ní mọ̀ ń ṣàánú mi. Bẹ́ẹ̀ náà ni at Ọlábọ̀dé Ọlájúwọ̀n, wọ́n ní no men no marry Yorùbá o abeg go marry Hausa, we don't want you in our land. Ọmọ Igbo ti ń sọ̀rọ̀ lánàá tó lọ́n sáfẹ́ bá Yorùbá lọ ní ìkó àwọn lálábàkó ẹ̀wà Yorùbá. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ́ Mọ́mí Yẹmí Ige, wọ́n ní ọpẹ́ tí àwọn ènìyàn ti máa ń dọ́gbọ́n láti bímọ sí US tí wọ́n bá ti bímọ tán wọn yóò padà sí Naija. That is what we are saying. Ìjọba wa fi ẹ̀tẹ́ sílẹ̀ wọn pàlàpàlàpà ń jẹ́ tẹ́ bá mọ update news yẹn màámi. Nàìjíríà nìkan ni o. Èmi tí mo lọ ń gbé lánàá pé USA wọ́n fi kíní jáde sí gbogbo ìlú. Nàìjíríà nìkan wọ́n ní 33,000 Nigerians náà ká wọ́n wá ń bímọ sí US tán yìí sí ìsọmọ onílùú tán bá sì ti bímọ tán wọ́n padà tó sì jẹ́ tourist visa náà fi wọlé. 33,000 náà ti ká so far. Wọ́n ní Nàìjíríà nìkan náà bùlù náà gbé visa yẹn lé pé àwọn máa deny wọn. Mọ́mí Títílayọ̀ Ìbánjí, wọ́n ní àwọn orin wọn ni wọ́n ń pè ọkọ wa kíní tí AGF tó fi ń ṣe lánàá bíi Ọ̀ọ̀nì wọ́n láwọn orin wọn náà ń pè o. Àti àwọn Abọ́lájókòó Edmin, wọ́n ní kí ni àwọn ọmọ ìfẹ́ gain ní ara ìjọba Nàìjíríà jù yẹn lọ wọ́n ṣiṣẹ́ fún ni. I am so happy for them. Did Nigeria have provision for sport at all? Ọ̀nà míì tán gbàwó nìyẹn wọ́n ní ẹjẹ́ àfàwọn ọmọ ilé o lọ́ọ̀kì wọn ló dé o.
àti wípé mi náà ń wo nǹkan kan àwọn ọmọ igan is not the excuse for bad leadership wọ́n ṣe excuse fún àwọn leader tí ò rántí àwọn tó kú tó yẹ kán kówó fún àwọn ọmọ yìí ò ṣe excuse fún wọn lóòótọ́ owó yẹn pọ̀ lọ́dọ̀ tèmi but ìyẹn ò sọ wípé owó sì pọ̀ Nàìjíríà owó pọ̀ gan kò ní kí ìjọba mọ̀ sí ẹ̀tọ́ fún àwọn aláìní àti pé priority wọn torí ẹ̀ ló jẹ́ ká pariwo léjọba lórí o wọ́n rá wọn tó ń kú lọ wọ́n ṣẹ̀tọ́ fún wọn ìyàwó ààrẹ ṣẹ̀ wá ń sá lọ ọbẹ̀ lánàá 1 billion naira ní o mo tún ṣe mistake lórí ìtànà yẹn o tí mo lọ ń dárúkọ 100 billion 1 billion ní o ló kó lọ ọbẹ̀ o so wá tóye tó kó fáwọn ọmọ inú á bí èèyàn àwọn èèyàn ń kú wọ́n ń pa àwọn insecurity sí ni ẹ wo gbogbo ẹ wọnú ara wọn ni. bẹ́ẹ̀ náà ni mọ́mí Debbie Ajọ́lé wọn ni good evening precious Ogbeni Bobby tòótọ́ the reward is another ṣàkàrà olóòjé ni o ṣàkàrà ó ṣe pé wọ́n lè mọ̀ sanwó yẹn gbájú ẹ̀ big time promises for political gains kai ó máa ṣe Yorùbá nation going back love you and I love you too wọ́n tẹ love sí àwọn bẹ́ẹ̀ náà ni mo rí popcorn mo dẹ̀ tún rí fruit at Délé Ayẹni bá mi ni mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwa Yorùbá lọ́ra lọ́pọ̀lọpọ̀ ilẹ̀ wa ti fẹ́ di tàwọn àlejò àwọn àlejò ọ̀ràn tá a gbà mọ́ra o they wan take idea enter Yorùbá people ṣìbí Igbo. at Ọlámi Arámọ́ni wọ́n ní ẹ̀kú ètò àwọn ìgbìmọ̀ kan tiẹ̀ jáde wọ́n ní àwọn ṣetán láti darapọ̀ mọ́ Ìgbòho àti bàbá Akíntóyè ṣùgbọ́n Oòduà nìkan mọ̀ jẹ́ wípé lẹ́yìn èyí àwọn ṣetán bóyá kí a padà di Oòduà nation ọ̀ tàbí republic ẹ̀yin ẹ jẹ́ kán confuse yín kéèyàn máa wọ excuse kó tó darapọ̀ mọ́ ìrìn àjò òmìnira. that is a flimsy excuse orúkọ change Yorùbá Odùduwà àgede ká mọ̀ jẹ́ gbogbo ẹ̀pọ̀ kán sì darapọ̀ ìtumọ̀ darapọ̀ náà nu ìbọn náà fẹ́ darapọ̀ ká dorúkọ pọ̀ lórí ìjìràjẹ́ báwọn kan jáde àwọn mùsùlùmí kan ní ṣáìdì wò nígbà náà ajá olú tó ní kẹ̀kẹ́ lọ yọ kinní kúrò lára fúláàgì káná tán bá yọ yẹn kúrò àwọn máa ṣe kinní kan àwọn ẹlẹ́bọ náà ń ṣe Yorùbá nation kí èmi ò ń ṣe kìrìsìtẹ́nì so gbogbo àwọn excuse yẹn wọn ráàyè wọn kàn wọ excuse ni àwọn yẹn ò ṣe tán o tán bá ṣe tán kán kọ́kọ́ darapọ̀ wọn yẹn ìgbókèrè mọ dídùn ọbẹ̀ àwọn film kò sẹ́ńtì ò lẹ́skíùsì tiẹ̀ èmi náà láwọn nǹkan tèmi tó jẹ́ pé mi ò agree náà pẹ̀lú àwọn nǹkan kan pẹ̀lú bó ṣe ń ṣe gbogbo ẹ̀kọ́ ni mo agree pẹ̀lú náà but a máa ń disagree láti agree a máa ń agree láti disagree ní kọ́kọ́ darapọ̀ náà torí ẹ̀ lèmi ṣe máa ń dó lórí àwọn stand mi èmi máa ń dúró tán ni mi ò sí fún wọn jàgídíjàgan wọn ń sọ̀rọ̀ ogun lórí kìnní èmi ò sí fún kí n wá torí yẹn kí n wá ní èmi dúró lọ́kàn o tẹ́ ẹ̀ bá ti ṣe kinní kan o no àwọn yẹn ò ṣe tán. bẹ́ẹ̀ náà ni àfáṣà Garba àmọ́ mi dáadáa wọn ni ó bọ̀bì ibà fújì ọlọ́run a máa bá ẹ̀yìn àti àyà a máa bá wa ṣe wà mí pẹ̀lú àwa tí a wà lórí ìkànnì yìí ó dára kí wọ́n ṣe móríyá fún àwọn Falcons ṣùgbọ́n kò yẹ kí wọ́n fún wọn lówó tí ó pọ̀ tó yẹn rárá lẹ́yìn ilé àti award tán fún wọn wọ́n tún máa fún wọn lé o ó yẹn pọ̀ ìjọ àṣòtọ́ bóyá àwọn ọmọ yẹn dẹ̀ wọ ọ̀sẹ̀ lọ ni. at All Stars wọ́n ní ọ̀rẹ́ mi ìjọ wo la máa ṣe ọ̀rọ̀ panumọ́ fún ọba ààrẹ also known as afẹ̀sìn Tairan one of Igbo land àti ẹ̀ ti ń ṣe àṣejẹ panumọ́ àti ń sì lọ́wọ́ òórùn rẹ̀ tó ráwọn pé bá gbé fún kò ní jẹ́ ṣùgbọ́n ìkúlé rẹ̀ láti ń ṣe òórùn rẹ̀ lásán tó bá ti gbé òórùn rẹ̀ ọlọ́run ọmọ bá pa lẹ́nu mọ́. at Vision Wonder wọ́n ní kí olóòlù ṣe ìpè fún Olúwo àìmọye ìpè tí ì rí àwọn babaláwo àwọn olóògbóni tán ti rèé fún léèwọ̀ tán ti rèé fún kinní wọn léèwọ̀ jẹ́ nítorí Olúwo kó wọ́n sì jó nǹkan ní dààmú Olúwo báyìí o. at Miami wọ́n ní ibà Natasha jẹ́ olótìtọ́ bí àyà gbogbo iṣẹ́ ríbiríbi tó ń fi constituency project fund ṣe jẹ́ ìbànújẹ́ fún àwọn akẹgbẹ́ rẹ̀ wọn kò ṣe nǹkan kan sí constituency wọn wọ́n rí Natasha bí ẹni tí ó tú wọn láṣìírí exactly you are very very on point man. àtọmọtayọ akínúsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwọn ìjọba Nàìjíríà ò get priority wọn right ibi ń pa àwọn èèyàn ijó yẹ̀yẹ́ wo ni Wike ń jó pẹ̀lú honorary oyè tí wọ́n ń bùn ó ní yẹ̀yẹ́ alẹ́ àmùdá sí ọ̀ ẹ ti gbàgbé òwe Yorùbá tó ní ọmọ òjọ bẹ̀rẹ̀ tí ń jápọ̀ àyà.
àtìyẹmí ìgè wọn ní bẹ́ẹ̀ lẹ́yìn yá owó ẹ kò ná sí ibi tó yẹ like owó tí wọ́n fún àwọn ọmọ yẹn ó ti pọ̀ jù àwọn ohun tó ń jẹ wá níyà pọ̀ ṣùgbọ́n wọn kò ríro kí ọlọ́run yọ wá nínú òkú ẹrú yìí Yorùbá Nation going back tí àwọn ènìyàn bá sọ̀rọ̀ ẹni wọn ò fẹ́ràn Nàìjíríà it is well o wọ́n tẹ lọ́wọ́ sí aláwọn kan tó sọ fún mi wọ́n ní èlò gan lówó yẹn 150 million pé tán bá ṣe sí dọ́là padà pé kò tó nǹkan kan mo ní ṣe dọ́là náà ná Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni àtọmọ́tayọ̀ akínúsì wọ́n tẹ̀síwájú wọn ní Ọ̀gbẹ́ni Bobby báwo ni Saudan of Sokoto olórí àwọn Fúlàní ṣe máa jẹ́ olórí ọba aládé Nàìjíríà ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá fura ń bo ìfura Yorùbá ò fura rí wọ́n ń sọ̀rọ̀ indigenization wọn sọ nǹkan kan wọ́n sì lọ sẹ́kọ̀ọ́ wọ́n rí ìpààrọ̀ street ṣé bófin ló yẹ kán mójútó àwọn yẹn wà Ìgbò ló gbé òfin yẹn dìde o ẹ rí bóyá tó bá wá padà wá pé òfin ti múlẹ̀ àwọn ti gbé ní ilẹ̀ Yorùbá fún 10 years gbogbo bẹ́ẹ̀ bá ń jọba àwọn náà mọ̀ bá yín jọba ìtumọ̀ ẹ̀ nìyẹn bẹ́ẹ̀ bá ń joyè àwọn mọ̀ bá yín joyè ìtumọ̀ ẹ̀ nìyẹn bẹ́ẹ̀ bá ń ṣe politics àjọmọ̀ ṣe ni àwọn lè du ipò gómìnà ẹ mọ̀ ń bọ̀ wá báyìí ẹ mọ̀ ṣe ń di street kiri street yẹn ò dá nǹkan kan o bígbà tẹ́ kàn solve problem lórí ní on the surface ni o ẹ lọ sí source of the problem. Mọ́mí Mọ̀dínà Solomon wọ́n ní àmì sátì àmì ọlọ́run ìbá go straight to the point every corner lè ń gbé wá dé o ó ti lọ mọ́mí yìí ẹ mú wọn like àwọn kọ́mẹ́ǹtì yẹn. Bẹ́ẹ̀ náà ni àtikẹ́ni Ògúnkọ̀yà wọ́n ní ìgbà tí kì í ṣe àpò Tinubu lówó náà ti jáde òkú Tinubu ò mọ iye à ń rágọ̀. At Remy Ye control when Ọ̀gbẹ́ni Bobby Nigerians have to understand that those brave soccer players sacrifice a lot for Nigeria by putting their lives by running up and down the field. Okay, àwọn tán pa ò sacrifice life wọn bàbá mi. Àwọn tán pa ní iye wátà tán sẹ̀ ń kó 1 billion lọ bá. Wọ́n sọ wọ́n ní African sport body go give Nigeria government $1 million making American great. Okay, àwọn náà gba $1 million. Bóyá nú ẹ̀ náà ti ń fún wọn. Wọ́n jẹ́ àmọ́ àjẹpọ̀ owó wọn iṣẹ́ owó wọn náà ṣe nìyẹn ẹgbẹ́ wọn náà wọ́n máa fún wọn ní $1 million pẹ̀lú kọ́ọ̀pù tán gbá o ìjọba ò sọ fún wa ayé mi o ẹ ṣe jàre ẹnu owó wọn náà ti fún wọn nìyẹn àwọn náà ti ṣe owó wọn bẹ́ẹ̀ náà ni Modúpẹ́ Táíwò wọn ní ó ga jù Ọ̀gbẹ́ni Bobby ohùn yín ó dùn kó dàbí ti Barrister ní irọ́ kò sí ìfiwé o wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ̀bánkí àyà ń gbọ́ o thank you so much. Àtọ̀lábọ̀dé Jálò ẹ mọ̀ kújọ́ mẹ́ta àbọ̀rúbọyò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àbọ̀rúbọyò àbọ̀ ìbọ̀ ṣiṣẹ́ ẹ kálẹ̀ kú iṣẹ́ ìlú Ọlọ́run abáyín ṣe o ní 1968 mo wà ní Ghana pẹ̀lú àbúrò bàbá mi Busia ní olórí ìjọba tí ó lé wa kúrò ní Ghana wọ́n gba ilẹ̀ wa pẹ̀lú gbogbo dúkìá wa more wisdom in Jesus mighty name amen wow experience ẹ̀ ń gbà yẹn Nigeria must go. Wọ́n ti kọ́kọ́ lé Nàìjíríà lóòótọ́ o bàbá ti fìdí ẹ̀ múlẹ̀ o wọ́n ní Ghana must go tá à ń pariwo Ghana ló kọ́kọ́ lé Nàìjíríà ní 1968 àwọn wà nú àwọn tí wọ́n experience ọ̀gá àti Sunday Ajayi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ṣe Yorùbá mélòó ló ra ilẹ̀ sí ìlú onílùú. At Dọ́lápọ̀ Akins wọ́n ní Barrister la fi wọlé lónìí bẹ́ẹ̀ ni màámi o ẹlòbí ibà ojú wíńdò ẹ̀yin náà ti join àwọn tí ń pè mí lóko. I'm proud of the girls they made Nigerian proud kudos fún wọn o Wike will be alright ojèrè ire o much love Dolly from Dallas Texas peace unto you too and love you. At Fumilola Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà oníròyìn ayọ̀ more wisdom knowledge and understanding bá mi kí àyà o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn wọ́n bú sẹ́rìn ayọ̀ wọ́n fi dá láàrin God bless you mà àyà náà gbọ́. Mọ́mí Dorcas Jálò wọ́n ní ibà lè jẹ́ lè rìpọ̀tẹ́lì ibà sáná wọlé gbé wa débẹ̀ yọ 100% too much olúwa má jẹ́ kábẹ́kún sùn má jẹ́ kábẹ́kún jí lórúkọ Jésù àmín wọ́n sọrin Barrister àdàdúrà wọ́n tẹ lọ́ọ̀fù sí à ń gbòjẹ́pàdúrà náà ni bàbá fi gbà. Àti Tóyìn Adéoyè mẹ́mbà wa ni wọ́n mọ̀ mí dáadáa wọ́n pa mí lẹ́rìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti àìbá kéde ìròyìn fún gbogbo ọmọlúwàbí ọmọ Yorùbá Nation káfàtà I'm now your padi love your ìròyìn okay ṣe join ni higher level ẹ tún lọ join o owó ńlá lẹ fi ń wò wá mo fọwọ́ gbá wọ́n ní you're superb can't do without listening to your ìròyìn daily before going to bed wọ́n tẹ love rẹ oh God bless you ẹ ṣe múríyá fún mi Diamond lẹ lọ join yẹn nínú membership wow
ẹ ṣeun bẹ́ẹ̀ náà ni àti bá mi fọlọ́run sọ Tanímọ̀lá wọ́n ní ọ̀rẹ́ ní Bobby Balógun oníròyìn Táyé ń fẹ́ ọba yín Olúwo kó lè ronúpìwàdà tí ẹ̀san yóò fi dé tí òṣùwọ̀n Olúwo yóò dé bá àṣìyàn ọba ní Olúwo níwọ̀n ìgbà tí ọba á sì mú gbó àti ògùn olóró ọba tí wọ́n sì máa rọ̀ lóyè ní Olúwo Yorùbá Nation went back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanu ó dà ọkàn mi balẹ̀ bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Sadé Lótò at olórí Sadé Lótò wọ́n ní General Bobby mo bẹ̀rẹ̀ fún yín mọ́ọ̀mí wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun ayọ̀ ní o Kalu and Igbo man ń wá ọ̀nà tí àwọn Igbo fẹ́ fi gba ilẹ̀ Yorùbá senators wọn kò lè sọ̀rọ̀ sókè ojúgbà wá tí fún gbogbo yín freedom for CSI òṣà is not a criminal Yorùbá Nation went back àyà ìmọ̀dóye eré wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọn ṣe ọwọ́ bí ọwọ́ Awólọ́wọ̀ sí àwa náà ṣe padà ṣe é rí èmi kọ́kọ́ rò pé àwọn bàbá yẹn àwọn ọba yẹn wọn lè sọ̀rọ̀ tẹ́lẹ̀ àsáwọn aṣẹ́gbogbo Yorùbá náà fi àgádágodo náà fi mú lẹ́nu bẹ́ẹ̀ náà ni àtẹ́lìn ó pópó ọláwọ́n níṣòwò rẹ̀ náà máa sọ pé kí wọ́n dá Charlie bus stop padà nítorí Èkó is no man's land o ìyẹn ṣòwò rẹ̀ náà sọ pé Èkó is no man's land bí Charlie boy ṣe sọ wípé ó dàbí New York ni bóyá àwọn New Yorker wà sí kó lọ ọbẹ̀ kó lọ pera ẹ̀ New Yorker àwọn New Yorker wà ẹ̀yin tẹ́ wà ní USA ṣé mo purọ́ mọ́ọ̀mí mọ́sùmọ́lá olíwo tèmi nìkan wọ́n ní Bobby tèmi nìkan Ọlọ́run máa bèrè lọ́wọ́ àwọn olóṣèlú yìí gbogbo owó burúkú tí wọ́n ń lọ yáàyè Buhari wà lórí ìjókòó tí Bill Gates náà ká sí wọn lójú pé Nàìjíríà lórílẹ̀‐èdè tó burú jù fún obìnrin láti bímọ ṣùgbọ́n Olódùmarè máa bèrè gbogbo ẹ̀mí tó ṣòfò lọ́wọ́ àwọn ìjọba ìka wọ̀nyí ó dàrá o Bobby àti àyà wọn kó fúrúùtù ránṣẹ́ o óyá mango mango yẹn ni kẹ́bẹ́ mi mu. Àtikọ́jú Abẹ́ǹkó wọ́n ní the ex-accountant general tí ń fi àwọn orin wọn ṣeré and his likes are sick just like his likes. Mọ́mí Títílayọ̀ sí náà wọ́n ní wọ́n ti gba Igbo gbọ́dọ̀ lọ kúrò nínú ilẹ̀ Yorùbá nítorí àwọn ọmọ Igbo ti sọ pé Yorùbá ọ̀dẹ̀ ni wọ́n wípé àwọn máa kó àwọn Yorùbá lọ́gbọ́n wípé ṣé ẹ fẹ́ kí àwọn lọ sí ilẹ̀ wọn ní Biafra nítorí ìdí èyí mọ́ mi kọ́ kí ní dáadáa kò yé mi. Bẹ́ẹ̀ náà ni Ọlá Adéwálé wọn ní ilé tí a bá fi tọ́mọ ìrì ní òwò ìjọba tí a bá fi ìpìlẹ̀ irọ́ lélẹ̀ nínú fẹ́rúgbà ìbùkún fún ará ìlú ńkọ́ kí kúkú làkójọ báṣubàṣu ni yóò rí o abẹ́ẹ̀ rí bí wọ́n ṣe ń ya owó. Táwàkálítọ̀ Àbíkẹ́ Mọ́bọ́lọ́run dúró wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run yóò máa bá wa ṣe o ọ̀rọ̀ Nàìjíríà ọmọ onínàkúnà nígbà tí ẹ ń jẹ gbèsè tí ẹ tún ń ná ní ìnákúnà ní kí wọ́n má dùn àwọn ọmọ agbábọ́ọ̀lù nínú ṣùgbọ́n owó yẹn ti pọ̀ ju gbogbo ohun tó yẹ kí wọ́n fi owó ṣe wọ́n ló pọ̀ gidigidi láti California àyà ti sọ fún mi wípé ó ti ṣe calculation owó tí wọ́n ní wọ́n máa fún wọn ní tournament yẹn $1 million wọ́n ní ìnákúnà sí ní owó yẹn o wọ́n ní iye tán pa wá wọ́n ní tán bá tiẹ̀ wá fún wọn lójú iye owó tán pa wá ìbàdà owó tán mọ̀ fún wọn ti ju $1 million lọ $100K times 24 $2.4 million nìyẹn fún àwọn kìíní lásán àwọn players owó yẹn pọ̀. bẹ́ẹ̀ ni Sandra Smith wọ́n ní nothing like òfin for ọba olórí ọba for Yoruba land. See if this government favour you or Ooni of Ife because he know people in power. Now another government is coming to go back to history and give who is king of Yoruba. Aláàfin is the king of Yoruba. Oda ẹ correct. Àtàdésọlá Ọládèjì wọ́n ní Àmọ̀tẹ́kùn ó ṣẹlẹ̀ ní ìlú tiwa náà nígbà kan lálálẹ́ ní mọ́ ń jáde pa àwọn ẹran ṣùgbọ́n ọwọ́ àwọn ọdẹ padà tẹ̀ Àmọ̀tẹ́kùn ní ó dá ọtọ́mọ̀ ní ìtẹ́rí tí n bá ti gbọ́ Àmọ̀tẹ́kùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn Àmọ̀tẹ́kùn tó ń ṣọdẹ ní ilẹ̀ Yorùbá òun ni ọkàn mi máa ń lọ ẹranko ní mọ̀ jẹ́ Àmọ̀tẹ́kùn wọ́n ti gbé orúkọ ẹranko máa lọ́wọ́ wọ́n ní àwọn Ìgbò wọ́n yàtọ̀ síra wọn o ẹ wo lọ́dọ̀ àwa Yorùbá kankan náà ní kán kóra jọ pọ̀ báwa Yorùbá náà ṣe yàtọ̀ nù àwa náà ní tí a lọ́wọ́ àwọn kan ò fẹ́ ṣe Yorùbá nìsan láàrin wa so àwa ń fagídí ṣe ti anìkan náà darapọ̀ kan fagídí pọ̀ tiẹ̀. Stella mọ́ mi dáadáa wọ́n ní Sunday Igboho ṣá bàbá ọmọ ọgbọ́n ikú òjijì kò ní pa ò ní gba ọjọ́ ọlọ́jọ́ lọ ìwọlé àti ìjáde rẹ̀ ààbò Ọlọ́run yóò máa wà lórí rẹ̀ ní ọ̀nà rẹ̀ gbogbo òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ ó di pàtàkì ìgùn ilé.
mọ́mí Riscott Adigun wọn bú sẹ́rin ayọ̀ àwòrẹ́rìn dùn bàbá jọ̀wọ́ rà á fún mi àwòrẹ́rìn dùn ìyá jọ̀wọ́ rà á fún mi o gbogbo wa la fẹ́ àwòrẹ́rìn ó bí àwòrẹ́rìn lẹ jẹ́ fún gbogbo abiyamọ nínú ìdílé aláyọ̀ yìí sí lóòótọ́ ọ̀dọ̀ mi lẹ́tí ẹ̀ ń bọ̀ òwe yìí mo kọ́kọ́ wò pé ìdímọ̀ mi ń kọrin ni ìwọ kì yóò wọ òkùnkùn mọ́ wa lójú àmì o bẹ́ẹ̀ ni ògo ńlá ni fún gbogbo Yorùbá nation àti kárí ayé ògo rẹ àti ti ọmọ rẹ kì yóò parẹ́ àmì o àánú Ọlọ́run yóò sì bá yín gbé títí láíláí àmì ya Allah kùndùs yín o plenty love wọn tẹ love sí àwọn bú ọ̀gẹ̀dẹ̀ sí salam wow I am speechless. Ó dá ẹ káàbọ̀ padà ó yá ẹ wá nǹkan jókòó lé ní pápá àyà òkàrí ìwọ náà kú iṣẹ́ ẹ wá nǹkan lómi tútù àti nǹkan parun tẹ́wọ̀n fi sọ̀rọ̀ àjíjà àgbọ̀nfẹ́ ká pẹ́ lórí ìròyìn tòní ní pápá àpẹjẹ àsáré bí orí ọ̀rọ̀ ti àwọn Super Falcons níbi tí àwọn èèyàn ti ṣe calculation wọn ti wá rí wípé iye tí winner ẹni tó win ní cup tí ó gbà is just $1 million pé kí ló wá dé tààrẹ Tinubu ò ṣe kúkú pé gbogbo $1 million yẹn fún wọn tán tó wá pín jù bẹ́ẹ̀ lọ gbogbo owó tán pín ní ìsìn yìí ó kọjá $1 million fún àwọn ọmọ yìí ní tó jẹ́ káwọn ọmọ Nàìjíríà máa pariwo rẹ̀ àti wípé wọ́n tún ń gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọ́n ń ṣe àfiwé comparison pé àwọn ọlọ́pàá tán fẹ̀yìntì wọ́n sin orílẹ̀-èdè fún 35 years lóòótọ́ ẹ ṣe àwáwí pé àwọn ọmọ yìí náà ti win cup fún 10 times ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ti gba $1 million lẹ́ẹ̀mẹwàá gbogbo ojú owó tán gbà is $10 million pé tán bá wá fún wọn lówó yìí pé ṣé kò tọ́ wọ́n ti gba cup lẹ́ẹ̀mẹwàá mo ní ẹ̀ẹ̀mẹwàá tán gba cup sẹ́yìn ṣé àwọn tán gbá bọ́ọ̀lù ńgbà náà ṣé gbogbo wọn ló wà nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù èlé kí lẹ́ ṣe fáwọn yẹn torí àríyànjiyàn tó ti bẹ̀rẹ̀ lórí yẹn tẹ́ ẹ bá kó gbogbo 10 years tán ti ń gba cup bọ̀ wọ́n ti gbà lẹ́ẹ̀mẹwàá àwọn akẹgbẹ́ wọn tí ò sí ń bẹ̀ mọ̀ ńkọ́ àwọn tó ti dàgbà ńkọ́ arábìnrin kan kí ló kọ rẹ̀ náà mo ti gbàgbé ó kọ rẹ̀ obìnrin tí náà máa gbá bọ̀ kó tó di pé ọ̀ṣọ́ ọ̀la dé mo láwọn yẹn ń kọ́ kò yẹ kẹ́ ẹ rántí wọn àwọn tó ṣẹ̀ wá dọ́yìn wọn tó tiẹ̀ tí ì lo oṣù mélòó kan mo tiẹ̀ gbọ́ pé kóòtù gan-an wọ́n ní wọn ní kóòtù wọ́n kàn sáré ń jí kóòtù pàápàá ni orí tí ẹ sọrí ìyẹn kàn sọ pé òun fẹ́ lọ fún service òun fẹ́ lọ sí charity service fún Nàìjíríà lórí rẹ̀ sọrí àwọn players tó jẹ́ pé tuntun àwọn new players tán tiẹ̀ tí ì lọ competition tournament rí orí tí wọ́n náà sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn tó wá ṣiṣẹ́ yẹn lẹ̀ ń kọ́ gbogbo ọ̀rọ̀ yìí láwọn èèyàn kó pọ̀ pé tẹ́ ẹ bá náà ti pa $10 million ó tọ́ kan fún wọn ṣùgbọ́n wọn bá rántí gbogbo àwọn èyí tí instead tán fi ń kó $150 million lé àwọn eléyìí lọ́wọ́ wọn bá bu díẹ̀díẹ̀ kan fi rántí àwọn yẹn náà ṣùgbọ́n nígbà táwọn èèyàn tún wá gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ìyà tí ń jẹ sójà àti ọlọ́pàá àtàwọn àgbẹ̀ ní Nàìjíríà àwọn tó ti sin orílẹ̀-èdè náà wọ́n ní ó ti pọ̀ jù àfi tẹ́ ẹ bá rántí àwọn yẹn náà báyìí bóyá pọ́lọ́pàá máa gba bí $100 million tó bá ti fẹ̀yìntì kí sójà náà máa gba $100 million tó bá ti fẹ̀yìntì bẹ́ẹ̀ bó lẹ ṣe fẹ́ fi wéra wọn ta ló ń ṣiṣẹ́ jù ta ló ń sin orílẹ̀-èdè bàbá rẹ̀ ju ẹni tó gbébọn dání tó rè ń kojú ọ̀tá ẹ mọ iye àwọn èèyàn tán ti pa mo wo fídíò kan ọ̀gbẹ́ni yẹn gbébọn lọ́wọ́ bẹ́ẹ̀ ń sunkún wọ́n sì pa ọ̀rẹ́ rẹ̀ tán ni bẹ́ẹ̀ náà sì ni ara misplaced priority náà ló mú wọn lé Haúsá tó fi ń fún àwọn repentant Boko Haram sọ̀rọ̀ ẹ̀ ló sọ bẹ́ẹ̀ pé wọ́n ń kọ́ ilé fún àwọn repentant Boko Haram wọ́n tún fún wọn ní owó pension misplacement of priority ti pọ̀ jù nítorí ẹ̀ àwọn ọmọ ìkọ́ ló lẹ̀bi orí tí wọn ló sọ̀rọ̀ ṣùgbọ́n tíjọba fẹ́ ṣe dáadáa torí wọ́n ní Nàìjíríà lówó ẹ̀ kan rántí àwọn tó yẹ kan fi ṣe nọ́mbà wọn ibà ń tẹ̀sí ní abẹ́rẹ́ já kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹni tó jẹ́ chairman NFA díẹ̀ ní kẹ́lẹ́ ló ń bẹ́ẹ̀ mọ́ lójú 2 minutes lọ mi ò fẹ́ pẹ́ káwá lọ sọ́dọ̀ the youth minister of youth àjẹ́ méjèèjì pọ̀ ní níbi tí minister of youth ti ń sọ wípé kì í sowó ọ́díò gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ààrẹ Tinubu ò lè san wọ́n fẹ́ fi ṣe political gimmicks ni ẹ bá ń tẹ méjèèjì sí pápá bá a bá dé ká lọ sọ́dọ̀ Charlie Boy straight nínú gangan mo fẹ́ lo energy ń bẹ. To start with, I would like to commend Mr. President and the First Lady of our nation for providing such wonderful remunerations for the Super Falcons. You know, we in the sports sector were shocked, anticipated that such remunerations will be given to our victorious Super Falcons for pulling off a miraculous result in Morocco. A big commendation to Mr. President and the First Lady. And when looking at the figures, a lot of people have made a lot of commentaries in respect of the amount. In my humble opinion, I think the Falcons were adequately compensated. It's not easy to win a continental championship 10 times.
In Europe, Germany has the most number of wins. They've won it 8 times. For Nigeria to win it 10 times in Africa, I think Nigerians should be very proud of the victorious Falcons. Let's play less emphasis on their remunerations. We must also understand that there's no equal pay in women's football. Women footballers don't earn good pay. You'll be shocked to find out that on the national team, we have players that are earning as little as $30,000 annually, despite the fact they're playing outside the shores of our country. So whenever they emerge victorious, it's a duty for the country to ensure that they are remunerated adequately. I would like to also take us down memory lane. They won in 2016 and they won in 2018. What did they get from Nigeria? They got the presidential handshake and honors. They came second in the edition prior to this one. They were not even hosted at the presidential villa. No one even recognized the fact that they went that far in the tournament. The Super Eagles came second in Ivory Coast. They were given choice pieces of land in Abuja, and they were also given 3-bedroom apartments in Abuja. Now here we are complaining that a team that has won a tournament for the 10th time, they're giving them $100,000 and also an apartment in Abuja. Here we are complaining. I'm sure if it were the men who won the Nations Cup and they are giving them such remunerations, Nigerians won't complain. Nigerians will celebrate. náà lẹ ti gbọ́ lẹ́nu ìkànnú àwọn chairman NFA ní Kogi chapter nípínlẹ̀ Kogi, ṣùgbọ́n arípò ti fẹ́ mọ̀ ti ọ̀rọ̀ ọkùnrin ni obìnrin ni ó ti fẹ́ mọ̀ ti ọ̀rọ̀ yẹn bọ̀ ìyẹn kọ́ la sì wá ń gbọ́. ẹjẹ́ àdọ́dọ̀ mínísítà fún youth ó yànnàná ó sọ̀rọ̀ nípa wípé kì í ṣe audio money o, wípé owó tó jọjú owó tó real ni ààrẹ máa fún àwọn ọmọ yìí. Renewed hope. We are renewing the hope of everybody. So it will take time. You know, I've said this time with that number. I know you can still ask me a question and I will still repeat it. I've said, see, for 40 years, unbreaking, the youth of this country have not been able to see the government in any way. They have not been able to touch it. They have not been able to feel it. So when they question things like this, you should know that it's not easy. A 40-year-old grown man, even me that I'm talking to, I said, okay, something have not happened to me positively before because we are being rude. But now we have a leader, the leader that knows the right from his wrong, that believes that what's in need for the young people of this country, for even everybody in this country, is to renew their hope. So to renew hope is something that you need to put more to. You need to do everything possible to make sure that you've come up with decisions, you come up with things that are not even doubted, that nobody will doubt that can this happen and all that. So it's normal. So for me, that's why I said I just explained. But again, it's time to renew the hope of a country. So it's renewed hope. It's not an audio. But again, you can ask questions about it as a Nigerian, as a citizen of this country. Well, let me say that to some extent, you must be realistic with yourself. You must be practical with your approach and all that. It's infrastructural why what it is happening. Even anybody that you ask now, they'll talk about hardship and all that, this and this and that. But we're saying the president, his leadership is saying, let's find a broad solution to our problems. Don't let us start doing cosmetic that we are used to. Don't let us just come up and say, okay, this is what is the solution. We need to put this down so that this does not affect this or this. Let us face the facts. Don't let us live the life of someone that does not have a clothes, but they give a clothes today, and if they give him the clothes today, so tomorrow what will happen to the president? Let's find the deepest solution to all the sectors, to all areas. Let's try and reform our systems. And one person cannot do it, but when you have a sustainability in reforms, when you make sure that you are not thinking about today, you are thinking about the future. It's not about me. Some people, you may not like my face, you may not like what I do, but in as much you put Nigerian first and you put the people first, whatever sustainability we are bringing to it is going to stay and it's going to work. ó rẹ káàbọ̀ padà wọ́n ti defend wọ́n ti ṣàtótónu wọ́n ti ní wọ́n san ká mọ̀ wò ó ṣùgbọ́n ilé yẹn lèmi mọ̀ pé kò lè yá bọ̀rọ̀ 3-bedroom flat náà fẹ́ fún wọn kò lè yá bọ̀rọ̀ ṣùgbọ́n ó bá jẹ́ pé bí ó ṣe lọ náà nù àwọn ọmọ ọlọ́mọ ayé tí wọ́n ló dá àwọn òbí wọn gan-an wọ́n ti mọ̀ wò kílẹ̀ ń pariwo lé àwọn ọmọ àwọn lé lórí pé ọlọ́run lójú orí bẹ́ẹ̀ ẹ̀yin náà ẹ bẹ̀bẹ̀ àánú náà rí bá àánú ni ṣùgbọ́n owó gbogbo wa ni ó dá kíjọba ìyún ti lọ́nu ìṣègò tẹ́ bá gbọ́ pé ó ti lọ kàn ṣe ẹ̀tọ́ fún àwọn tó yẹ kàn ṣètọ́ fún ìyún ni ó jẹ́ káwọn èèyàn gbójú ó dẹ̀ já kó bẹ́ẹ̀ já wà lọ tààràtàrà sórí ọ̀rọ̀ ti Charlie Boy ganu tí máìkì ó sọ̀rọ̀ in fact ó sọ̀rọ̀ dàálẹ̀ nígbò yá ló yí sí ọ̀rọ̀ politics mo níbi tí ó jà sí náà nù tẹ́lẹ̀ gbogbo ẹlẹ́yàmẹ̀yà wọ́n divide wa àti ìgbọ̀n àbúrò Fáyọ̀sé Isaac náà sọ̀rọ̀ wọ́n divide wa ó ní ibi tí Nàìjíríà dé ṣé èèyàn kan ló ń divide mọ́ àbó ti sú àwọn èèyàn tó bá sì jẹ́ pé wọ́n ń lo divide and rule náà ni ẹ báwọn náà ń divide àwọn Nàìjíríà náà sì ti fi wọ́n ti láìkí ẹ̀ bẹ́ẹ̀ pé kán kúkú mọ́ lo divide and rule fáwọn ṣùgbọ́n èmi fẹ́ pàkíyèsí kò sí nǹkan kan ẹjẹ́ àwọn kọ́ gbọ́rọ̀ lẹ́nu Charlie Boy níbi tó ti sọ wípé bíi New York lè kó rí pé bẹ́ẹ̀ bá dé New York is no man's land òun lè dé New York lónìí kóun lọ claim pé ọmọ New York lòun kóun ní street mbẹ́ẹ̀ pé nídìí èyí òun sì ń tẹnu mọ́ ń dúró lórí ọ̀rọ̀ òun pé no man's land ìdí ni wípé wọ́n lájẹ̀ndà
Yorùbá nìkan ni ò lájẹ̀ndà ẹni tó bá ti lájẹ̀ndà máa ń dúró lórí ọ̀rọ̀ rẹ̀ wọ́n máa ń ní principle wọ́n máa ń wà principled n tó tún fà á tí kan nù wọn tó fi gbé bíìlì dìde nìyẹn. Kálù the deputy speaker nílé ìgbìmọ̀ asòfin House of Rep tó fi sọ wípé pé bọ́nà kan ò réjìrìn ẹgbẹ̀rún rẹ̀ ń lọ ọ̀nà kan ò wọjà bá yín mú níbi ìtẹ́ ẹ̀bà gbà á gbàbí tí agbára wa ti lè ebi mi ni deputy speaker n ó rè gbé òfin indigenization kalẹ̀ torí ẹ̀ mo ṣe ń rọ Èkó àtọwọn Yorùbá àṣìṣe yín ni gbogbo ilé ìtẹ̀sẹ̀ ń clean yìí o ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ kí àṣìṣe ńlá gidigidi bí ìgbà tí òkúta ribiti tó bá ń yí bọ̀ látòrí mountain tẹ́ ẹ̀ bá fẹ́ kó wó ìran Yorùbá kì í ṣèkó nìkan ẹ lọ mójú ẹ pé àwọn lawmakers sí i. Mo gbọ́ wípé wọ́n fẹ́ ṣe ọba summit lẹ́kọ̀ọ́ Èkó kudos to you ẹ bá àwọn ọba yẹn náà sọ̀rọ̀ kàn bá àwọn lawmakers sọ̀rọ̀ ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ níbi tó ti ń gbọ́ wípé ìjà tẹ́ ń já yìí ẹ rí mú níbi ẹ rí wọ́ọ̀dì mú nílé ìgbìmọ̀ asòfin gangan o ẹ róògùn ẹ̀sìn àwọn agbèrò lè gba yín lẹ́tọ̀ bá yá o bẹ́ẹ̀ ṣéǹjì street jù bẹ́ẹ̀ lọ tán bá bẹ̀rẹ̀ sí ní du orí àpèrè mọ́ yín lọ́wọ́ abẹ́ kò òye ẹ̀ lọ mo fẹ́ ranjú mọ́ nù òye yín àbí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ kágbà bẹ́ẹ̀ àbí ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹja gbọ́rọ̀ Charlie Boy Show. This is what happens when riffraffs, criminal people from no pedigree whatsoever are occupying position of powers. People we don't even know where they come from. Yes. Before it was all about integrity, at least in my own time. In the early 50s, it was all about integrity, all about where you're coming from, who your father, your mother is. Yes. It wasn't about who has the most money, because we don't even know people who get money at that time. We don't know. It was about your word being your bond. Those were the values we grew up with. Not all these things, people from the gutters are doing like within a market square. That is why when they say it's a zoo, I can dig that. One that is willing to do everything possible for us to be self-independent, to be productive, not to be consumers like the Holocaust. Yes. One that has a human sympathy, one that is not the devil, one that is not over-religious, but has love for humanity. That's the kind of president I want to see. One that you will look at and be proud as the Nigerian. Yes, that is my even president. Yeah, that's the kind of president I would like to see. And so do you see those qualities in Mr. Peter Obi? Yes, amongst the bunch. I'm not gonna lie you now. Ọ̀rọ̀ ti wọ politics báyìí wọ́n ti ń bí pé irú president tó fẹ́ rí sórí nínú Peter Obi oníbẹ̀ẹ́ ni wọ́n wá tún bí pé ǹjọ́ rí quality yẹn nínú ààrẹ Tinubu. Is that supposed to be a joke? No, it's a direct question. It's a direct question. No, I don't. And that's a direct answer. Do you agree with that concept? Lagos is a no man's land. Yeah. So, yes, from that perspective, in terms of people coming together, it's really a no man's land. It's like New York. I think Lagos is like New York of Nigeria. Mo ní Charlie Boy sọ ẹ káàbọ̀ padà. Charlie Boy ló sọ̀rọ̀ yẹn. A rí inú àwọn Yorùbá náà tán gbèsè lẹ́yìn wọ́n ní ṣòwò rẹ̀ náà mi ò tí ì gbọ́ torí ẹ̀mí ò sì lè kó tiẹ̀ tààràtààrà. Wọ́n lòun náà sọ pé no man's land lè kó ẹwọ́ bí tẹ́ ẹ bá yí ara yín dé. Gbàtẹ́yìn náà ti ń sọ lọ́jọ́ sí ìsara Yorùbá. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ èèyàn bá tara lé rẹ̀ lọ́pọ̀ kó lè ríra lọ́wọ́n. Àwọn wo ni ṣé Èkó nìkan ni wọ́n ń bá yín jà ní ìsìn ní bá yín gbèsè lẹ́yìn bí gbogbo ọmọ Yorùbá ló dì í mú ní ìsìn. Ọ̀rọ̀ yẹn dùn nígbà tí mo gbọ́rọ̀ yẹn ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ àwọn original ọmọ Èkó wọ́n ní kí gbogbo àwọn tó bá ń sọ bẹ́ẹ̀ kan gbẹ́nu wọn sọ́hùn. Èkó yìí sára Yorùbá kẹ̀. Ẹ já fìmọ̀ ṣọ̀kan ká ṣera wa lọ́kan. Ẹ̀yin náà ó ti tó àsìkò fún Èkó gangan àti àwọn stakeholders àwọn abẹnugan lẹ́nu lọ́rọ̀ ń bẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kan fa Sunday Igboho mọ́ra
Sunday Igboho kọ́ ló yẹ kó máa bẹ̀yìn kiri o kẹ́ ẹ fà mọ́ra ẹ má fi Sunday Igboho wé gbogbo àwọn ọmọ ìta àti gbogbo àwọn ọ̀rá ìṣà àwọn tí wọ́n gbowó ìta àwọn agbèrò ẹ má fi Sunday Igboho wé o torí nígbà tí gbogbo ẹ̀ dàrú nígbà náà a rí àwọn tí ń tutọ́ tó kàn ń sọ̀rọ̀ òsì the only ẹrù tí Fúlàní tàbí Ìgbò àbí anybody tán bà lára Yorùbá is Yorùbá nation ọwọ́ àwọn ọmọ ọkọ̀ Yorùbá tọ́lọ́ ń fi Sunday Igboho ṣe gàrí tíra wa so nídìí èyí ẹ fọwọ́ wẹwọ́ ń tẹ́ ẹ bá láìkí ẹ sọ ń tẹ́ ẹ bá fẹ́ ẹ sọ àwa náà sì ti gbọ́n kò sẹ́ni tí ń bú èèyàn lọ tààràtààrà mọ́ bọ́rọ̀ bá ká ẹ tó bá ká lára làwọn sọ̀rọ̀ ìfẹ́ ni gbogbo wa ní ìdí ẹ ṣàgbọ́n tí bàbá Sunday Igboho sọ lánàá torí ẹ̀ lèmi ṣe lo platform yìí láti fi ní mò ń dojú ìjà kéèyàn kan àbí nǹkan kan no ọ̀rọ̀ time tá a dé yìí kì í sọ nfa ó yẹ ká mọ́rọ̀ èédú kúrò ń bẹ̀ ẹni tọ́rọ̀ ò bá yẹ ẹni tó bá bú wa ẹ jẹ́ a fún l'opportunity láti sòótọ́ ọ̀rọ̀ fún torí bó bá gbé wá ń gbóná tá náà bá sáré fi gbóná dá padà òkun èyí ó ruru káwa ruru ọ̀rìn níyànjú àjọjà ẹ sọ tìyín èmi náà ó sọ tèmi oníkálùkù ó sì ṣùgbọ́n tó yẹ òye tí ń potọ́ lẹ́nu ń sọ̀rọ̀ ẹ mú wálẹ̀ ní sùúrù kí ló ṣẹlẹ̀ gangan kí ló dé òkè ẹni kí bàbá Akíntóyè ẹ fẹ́ gbàjọba lọ́wọ́ rẹ̀ kí lẹ rí kí ni ń tẹ́ rí lélẹ́ kò sí rí bẹ́ẹ̀ o báyìí lọ̀rọ̀ sí rí báyìí ní báyìí òkè ẹ rò pé bàbá ti dàgbà jù agbólẹ̀yìn wà látijọ́ yìí bí ó bá tiẹ̀ wà gbé kinní lẹ̀ sẹ́yìn lẹ fẹ́ gbà ẹ mọ̀ gbogbo àwọn kinní yẹn ẹ wo ẹni tí ó bá ń bọ̀ tí ń sáré bọ̀ tí ń gara bọ̀ tí ń lo agbára bọ̀ tó rọ́pò ń gbọ́n tó rọ́pò ń lágbára jàre ẹ̀yin ẹ fi ọgbọ́n ẹ jẹ́ kó fi ríra rẹ̀ èèyàn máa fi ra wọ́n hàn wọ́n ni ó ti tó tàmì ẹ̀ ó ti tó tàmì a nílò ara wa ẹ má jẹ́ àparọ́ fúnra wa o a nílò ara wa ó dáa mo jẹ́ pariwo títí lọ́jọ́ sí náà rí pé lórí ọ̀rọ̀ ọmọ Ìgbò ẹ má bá Ìgbò ṣe ẹ fẹ́ bá Ìgbò ẹjọ́ fẹ́ bá wọn fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ Biafra lórí ọ̀rọ̀ òmìnira ẹ má bá Ìgbò ṣe kóníkálùkù jórúkọ fádà ẹ mo pariwo ẹ títí ojú kọ̀rọ̀kọ̀rọ̀ náà fi ń wò mí pé bọ̀bọ̀ yìí a sì ń sọ ẹ àmọ́ bí tó belong ńgbà tá a ṣe bẹ̀rẹ̀ ẹ bọ́ ti tẹ́tì ẹ̀mí náà rí àwọn òbẹ̀ ẹgbẹ́ Yorùbá nation lẹ́nu ẹ mọ́ ẹ bá ti ṣẹ́tì mi rí ó ti dàfẹ́ ẹ̀yìn tègún fi sọ gbogbo tí ò bá èmi tèmi bẹ́mi ṣe wà ẹ́ mo ní principle tèmi kì í ṣe gbogbo tó ń ṣe nínú Yorùbá nation ni mo agree pẹ̀lú mo dẹ̀ máa ń sọ lórí kámẹ́rà kì í ṣe gbogbo ẹ̀ èmi ò agree pé kéèyàn kan jáde mo sì dúpẹ́ pé gbogbo ẹ ti ń rọwọ́ díẹ̀díẹ̀ ká máa pariwo ogun a fi kó bara wa ni a fi kó ba Sunday Igboho wọ́n ń pariwo ogun lórí kámẹ́rà ẹ jẹ́ a fi tàwọn yòókù ṣàríkọ́gbọ́n wọ́n ti proscribe Biafra ó yẹ gbé agbésùnmọ̀mí nìyẹn torí ẹ̀ náà ṣe ń fojú wọn ráre tó yẹn a lè rí ògbó ẹ̀ ẹgbẹ́ náà látún wá fẹ́ lọ bá lẹ̀pọ̀ torí ẹ̀ àwọn kankan wà ní tèmi ò bá ti faramọ́ máa sọ lójú kámẹ́rà ni kò sí mi ò ní fi bò ṣùgbọ́n kò sẹ́ni tí ó gba òmìnira ẹ̀ lọ́wọ́ mi o so bó ṣe rí nu ẹ já wa lọ tààràtàrà sínú ìròyìn tí ó mọ tẹ̀lé ẹ já dé ọ̀dọ̀ ti Dangote níbi tí a ti gbọ́ pé Dangote ti withdraw ẹjọ́ nílé ẹjọ́ ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó withdraw ẹjọ́ tán ni àwọn stakeholders náà bá kò tì wọ́n ló ti lọ rí ààrẹ ó sáà ń sọ̀rọ̀ pé wọ́n gbọ́dọ̀ import epo mọ́ àwọn stakeholders bá ní kò láṣẹ ẹgbẹ́ IPMAN ló kọ́kọ́ sọ̀rọ̀ Independent Marketers Association wọn náà kọ́kọ́ ganu sí mike à ń gbé publicity secretary wọn bọ̀ yóò sọ̀rọ̀ àbí ká tiẹ̀ ná sí báyìí tó náà méjìlá ń gbé bọ̀ ẹ bá ná méjèèjì sí ní sísẹ̀ntẹ̀lé wọ́n sọ̀rọ̀ pé propaganda ni Dangote ń lò wọ́n ní propaganda ni Dangote ń lò nígbà tí ó lọ withdraw ẹjọ́ nílé ẹjọ́ náà wọ́n ní wọ́n sọ ìdí tán fi withdraw ẹjọ́ wọ́n sì sọ wọ́n ní ó yẹ kí owó epo ti wálẹ̀ jù báyìí lọ ẹ jẹ́ á wo nǹkan fẹ́ fi ṣe defense tiwọn náà bóyá lóòótọ́ ni àmọ́ fẹ́ bà Dangote jẹ́ àbí Dangote ló fẹ́ mọ̀ ṣe bíi pé òun nìkan ló ń ní Nàìjíríà lórí ọ̀rọ̀ epo ẹ bá ń tẹ̀sí ilé agbára. When we have a local refinery
that does not mean that the law encourages that there was no importation. Because I also believe the law say? The law says liberalization of the market. The PIA bill said liberalization of the market. When you liberalize the market, you will open up the field of investment. You will also allow export and import. Dangote was given license to export. He was also given license to import. NNDPR, as of today, in line with the PIA bill, is giving import license to marketers who can be able to bring in petroleum products to also checkmate the pricing of Dangote. So if the price of Dangote is 900 naira and somebody is bringing this product at 850 naira, what would the law say about it? We're looking at how the economy will thrive. You also remember that this economy is better than petroleum products. Any slight increase in petroleum products increases everything that we are doing. So even gives us pressure in our filling stations. So the law, in line with the PIB, is a liberalization of the market. You don't liberalize the market and also control the market at the same time. It's not possible. You will not liberalize the market and say, okay, we are going to control the market. It is only one person that will be giving us petroleum products at whatever his price. That's not liberalization of the market. This is chain. It's a chained market. It's a controlled market. And once it's a controlled market, it is out from the PIA bill. Because if actually the NNDPR interpreted the PIA bill and the PIA empowers them to give import license to people to import petroleum products in this country, you don't just want to use an executive order or policy statement to say, do not allow this people to import petroleum products. It is pricing that will stop petroleum products importation. Well, if your pricing is below what people are importing, nobody will import. Everybody has his way, either by propaganda, by infusion, by lobbying, and fake information. There's one even something I watch on WhatsApp. One somebody that brought generator and said this one is Dangote, this one is this. You understand? Yeah. We have been in this business for a very long period of time. We have a standard regulatory authority, which is the NNPC, whose function is to ensure the quantity and quality of petroleum products imported in this country. And I also want to tell you that these NNPC people, their creep of management, they are doing very, very well. I've never faulted them in any way. Maybe one or two little problems here and there, but I think they're the best top-notch in terms of institutions in Nigeria. I'm not praising them, but I have had encounter with them, and I have seen the kind of seasoned personality that in that organization. Most of them that is calling that they should remove Farouk, they should remove. They say are people with public and bad interests who the man doesn't want to cut corners with. The NNPC is doing very, very well, and they don't care whose house is called. So I trust that institution. And if business or responsibility is given to such institution, you should allow them work. Olórí àjọ IPMAN àwọn independent marketers fún petroleum products òun lẹ ti gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ yẹn ó ní propaganda wà nínú ẹ̀ ó sì sọ ó ní àwọn tí wọ́n jẹ́ regulators nínú iṣẹ́ táwọn ń ṣe ó ní wọn rẹ̀ rí àti cut corners òótọ́ náà sì ní ìyẹn gbọ́dọ̀ dá owó ẹyin rẹ̀ sínú báskẹ́ẹ̀tì kan ọ̀rọ̀ tó wá sọ tó mọ́gbọ́n wájú ni wípé kò ní ìdí kí Dangote máa fi agídí tàbí connection tàbí pò mọ̀ọ́yàn kórè lọ́mọ lọ́bì lọ́dọ̀ ààrẹ Tinubu fún executive order pé káàrẹ Tinubu buwọ́lù kó má jẹ́ ká import epo ó ní kò ní ìdí gbogbo yẹn ńgbà tí market force tó ti ń ṣiṣẹ́ oníkálukú àtẹni tó ń import àti ẹni tó ń ṣe tiẹ̀ Nàìjíríà pé ẹ fi ẹni tó ń import sílẹ̀ ó bá wù kó máa gbé gbàrọ̀ gùdù wọlé èyí tí Nàìjíríà náà kó ṣe dáadáa pé tó bá yá ẹni tó wà Nàìjíríà tó sì ń rí epo gbà ní náírà tẹ́po ẹ̀ bá wálẹ̀ ju tẹni tó import lọ ó ní yóò kó bẹ́ gbèsè bá ẹni tó lọ import torí iye tí fi import pọ̀ òun ò ní fẹ́ mú price ẹ̀ wálẹ̀ tó bá sì ti rí wípé ẹni tó wà local imagine kí Dangote sọ epo ẹ̀ di 500 láàárín ìṣẹ́jú bíi mélòó kan kó tiẹ̀ jẹ́ ọjọ́ kan ló fi dán wò kó fi ṣe dán wò ló bí yọ ọ̀kẹ́rẹ́ wípé gbèsè bá àwọn tí wọ́n rè import epo nìyẹn àwọn èèyàn shift sọ́dọ̀ Dangote ilé epo tó ń gbépo lọ́dọ̀ Dangote nìkan láwọn èèyàn máa shift sí gbèsè adé báwọn yẹn wọn ọ̀dẹ̀ lè fagídí mu kò sọ̀rọ̀ wípé mọ́ta epo níye kan ní ìsìn market force ló máa determine epo n tó bá wù ló lè tà ó lè ṣe promo ó lè ní ẹ wá mọ́ gbé báàgì sìmẹ́ǹtì 10 ẹ̀ ń bá ti ra full lẹ́tà ó ṣe ń gbà kan kí ló ti ń fún wọn ń gbà yẹn náà ń fún wọn ní nǹkan kan so nídìí èyí ó ní kò náà múra ṣiṣẹ́ kó fi àwọn yẹn lẹ̀ mo ní ebọn ní refinery míì náà wà kì í ṣe ti Dangote nìkan kí ló dé tí gbogbo wọn náà tó jẹ́ wípé wọ́n ń fix price ni wọ́n ń ṣe kinní kan ni àwọn náà ń lo connection wọn ẹ ń bá ní connection náà kó lò kò jù wá náà lọ àwọn oní imported náà ibi tán sì bá Nàìjíríà dèrè àwọn náà jẹ́ kí àwọn èèyàn lẹ́nu ọ̀rọ̀ ṣùgbọ́n Dangote náà ò lè ṣe monopoly torí bá tún wọ one chance lọ́wọ́ Dangote ó tànù tó bá fi lè fi tó bá monopolize market ó tàn nìyẹn àbá sì wà rólówó míì náà tó fẹ́ ṣe refinery bóyá a rí Ọ̀tẹ́dọ́lá tó náà ní refinery bóyá a rí Adénúgà tó náà ní refinery
a jẹ́ wípé market force ló máa play out. Now, and before, it's not the same thing. Before NNPC filling stations, people gather around the NNPC like Jericho and wait for 3 days to be able to buy. But now, NNPC filling stations, no, you can't see even 2 or 3 vehicles there. What you see there is keke. Other filling stations and other brands have taken over. That is the competition of the market. That is the devolution. Allow the market forces determine price. You don't clone us. Yes. That is why we kicked against the ban on importation of petroleum products. That ban on importation of petroleum products will also leverage the NNPC to continue to give import licenses to those who feel that whatever is the market price today, they can be able to get something cheaper into this country. And cheaper with also the best quality. That is why we have the NNPC. We have never seen in this recent period, maybe in the past, when they imported ethanol and the rest of them, it is not the crop of men that we are managing the NNPC as at that time. But now, we have never heard about substandard fuel. You cannot even determine, you cannot even, as I'm talking to you now, you cannot even differentiate when you buy Dangote fuel and when you buy imported product. I think I'm wondering, why will you continue to import product when Dangote is refining? And Nigeria is giving Dangote crude in Naira. It shouldn't have caused that they should ban importation. It should reduce his prices. His prices will ban importation. That's what you should be talking about now. I should be very, very proud to say, yes, Dangote is selling 700. And we'll go and buy 700. And you, from 700, you buy 730 or 750. We the independent market, we don't put too much margin. We want to sell. If you put too much margin, your neighbor will sell more than you. So we put little margin and continue to sell because our banks want this turnover. So the issue of policy of banning, the issue of policy of pricing, it lies in the hands of Dangote. ọmọ Ìgbò lẹni tó ń sọ̀rọ̀ ìgbọ́dọ̀ jẹ́ bọ́n ọmọ Ìgbò ṣe máa ṣe bísíǹsì nìyẹn o bọ́n ṣe máa sáré kó gbogbo ẹ̀ jọjú àwọn ọmọ Yorùbá lọ nìyẹn bọ́n ọmọ Ìgbò bá sí ṣọ́ọ̀bù tí ọmọ Yorùbá ó lè má ní nǹkan kan nínú kò tí ẹ̀ ní sí ṣọ́ọ̀bù tí ọmọ Yorùbá torí àwa Yorùbá bá a bá ti ní bóyá bíi 2 million 3 million lọ́wọ́ ibi tí ò lajú la máa ń rè gba ṣọ́ọ̀bù sí á wà ara ọjà kún bẹ́ẹ̀ ṣùgbọ́n ọmọ Ìgbò 2 million tiẹ̀ tó ní lọ́wọ́ yẹn yóò rè fi gba ṣọ́ọ̀bù sójú expressway tí èrò ti yapa ó lè fi gbogbo 2 million gba ṣọ́ọ̀bù tí ò ní sí ọjà ẹyọ kan nínú ṣọ́ọ̀bù ẹ̀ mo bá ti wá ní ìdí ẹ̀ yóò wá lọ kọ̀rọ̀ níbi tọ́mọ Yorùbá gba ṣọ́ọ̀bù sí yóò wá rè mọ́ ra ọjà lọ́wọ́ ọmọ Yorùbá pé òun bọ̀ o yóò ti bá dọ́rẹ̀ òun bọ̀ nísìnyí yóò rè ta ń ta kò ní sọ fún kọ́sọ́mà pé òun ò ní kọ́sọ́mà ó sì máa wọnú ṣọ́ọ̀bù ẹ̀ pé kò sí nǹkan kan nínú ṣọ́ọ̀bù rẹ̀ yóò lòun ní ṣọ́ọ̀bù kejì òun sẹ́ẹ̀ sí ṣọ́ọ̀bù eléyìí ní ṣọ́ọ̀bù ọmọ Yorùbá ní ṣọ́ọ̀bù kejì rẹ̀ o yóò sì rèé gbà ń bẹ̀ ó wá lè dé kó fi 10 naira sí iṣẹ́ wá rí tẹ́ ẹ bá wá ṣèèṣì dé ṣọ́ọ̀bù ọmọ Yorùbá ní kọ̀rọ̀ tó gba ṣọ́ọ̀bù sí ọjà rẹ̀ kún lóòótọ́ ṣọ́ọ̀bù rẹ̀ kún ṣùgbọ́n tọ́mọ Ìgbò ta tó fi 1 naira lé ọmọ Yorùbá lè fi 10 naira lé àárín oṣù méjì kò tí ì rí kọ́sítọ́mà ọmọ Ìgbò ti ní kọ́sítọ́mà bíi 100 torí ó fi 1 naira létí ẹ̀ ó kó lọ ńlẹ̀ ni yóò sì rè kó ojú owó fọmọ Yorùbá yóò sì kéré sápò bó ṣe bí Ìgbò ṣe ń ṣe nìyẹn ká ní Ìgbò ló ní rìfáínẹ́rì Dangote ní price ó ti wálẹ̀. ṣùgbọ́n wọ́n bá ṣe wá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí inú studio náà láwà tá a ti gbọ́ wípé wọ́n ti já price wálẹ̀ below the cost tí Dangote tó ń gbé po mu ní so market force ti ń ṣiṣẹ́ nìyẹn wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní kí Dangote náà kórè tún ṣòkòtò rẹ̀ mú dáadáa kórè sán ṣòkòtò rẹ̀ pé àràbà tún ra mú ni odò ń gbárèrè o wọ́n ní kí ìwà àṣẹyàn nìkan wọ́n ní bọ́dà ojúlarí tó gba ìjọba lọ́wọ́ Mele Kyari tẹ̀ ń wò yìí old video la lò yìí o a kàn lò láti ṣe ohun sórí rẹ̀ ni o bọ́dà ojúlarí Mele ti lọ́n tiẹ̀ bọ́dà ojúlarí ti wá sọ pé àwọn ò ta refinery mọ́ òun ni ẹ tún ti kí ló wá dé tẹ change mind yín wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní bí eégún lè bàbá àwọn tó bá lòun ò jò mọ́ wọ́n ní kò sí tí yóò ṣẹlẹ̀ kò sẹ́ni tí yóò máa wọ̀n sí àwọn làwọn ní yóò jò kò sì jò mọ́ náà nù wípé àwọn ò ta refinery Port Harcourt mọ́ mo ní sèyàn nìkan tí Kaduna ńkọ́ tí Warri ńkọ́ ṣe é máa ta yẹn wọ́n láwọn ò tí ì decide wọ́n ní ṣùgbọ́n ti Port Harcourt wọ́n ní àwọn tó gbà wọ́n mọ̀ràn wọ́n ní mọ̀ràn burúkú náà fún àwọn wọ́n láwọn ò tún náwó mi lè lórí láti rehabilitate mo ní gbèsè 210 trillion naira náà sì ń lé yín mú kiri tí ìrè ṣàlàyé ara yín wọ́n láwọn ó ṣàlàyé. ó wá kù sọ́wọ́ Dangote báyìí o wọ́n ní kí price mọ̀ já wálẹ̀ kí market force kó mọ̀ ṣiṣẹ́ rẹ̀ lọ wọ́n ní kò sí iye propaganda tó lè mú káwọn ta refinery tàbí tó lè stop àwọn láti jẹ́ kí àwọn tí import kó mọ import wọn láwọn marketers wọ́n ní license láti import ní ìsìn tí Dangote sì ti lọ withdraw ẹjọ́ torí ẹjọ́ tó gbé lòdì sí àwọn marketers náà ni pé kán mọ̀ fún wọn ní importation license mọ́ nígbà tó sì ti withdraw ní ìsìn
kí wọ́n fi gbogbo ẹ̀ sọ́wọ́ market force kí market force ṣiṣẹ́ tiẹ̀ kò jù bá náà lọ. èèyàn kan ò lè lé èèyàn kan ń di ọjà kankan make sure wípé wọ́n àgbé gbàrọ̀ gùdù epo wọnú Nàìjíríà. Market price ni ó júwe ẹni tán rèpo lọ́wọ́ ẹ̀ ẹni tó máa last nínú market. Competition dáa n tó ń jẹ́ healthy competition gangan rè. bẹ́ẹ̀ni kan ṣe ń kàròyìn tòní ìmọ̀ ń gbádùn rẹ̀ ẹ káàbọ̀ padà ẹ já wa lọ tààràtààrà sí ọ̀dọ̀ kánú àwọn mínísítà níbi tó ti ń rawọ́ ẹ̀bẹ̀ tó ń bẹ àwọn asuu pé wọ́n gbọ́dọ̀ lọ pé ààrẹ Tinubu ló ní kóun wá bẹ̀ wọ́n kóun lọ ṣe ohun tó ń bá mọ̀ láti ṣe pé asuu ò gbọ́dọ̀ lọ strike o kí wá sásùn nìkan o àwọn dókítà àwọn nọ́ọ̀sì gbogbo wọn làwọn náà ń lọ wọ́n sì ní Thursday ní ó bẹ̀rẹ̀ 21 days máa lapse wọ́n sì wá ń jáde ní ìsìn tó ń forí gbárí wọ́n ń sá kìtàkìtà wọ́n ń bẹ̀bẹ̀ lójú kámẹ́rà lórí national TV ẹ bá ń tẹ̀sí ilé agbára bóyá sùn ó wà dán lóhùn bóyá ní dáhùn. The way government pays its salary, they start from the 25th of the month. They pay people on IPs as first line priority. And that's why what happened in the last 6 months is I'm not happy about it. They've been paid around the 8th, the 9th of the following month. I've met with the coordinating minister for economy, which is as recent as 2 Fridays ago. He's promised me that he would prioritize the way at tertiary institutions lecturers are paid. So they'll be paid early. I'll use this medium to apologize to them, that please, for them to, and plead with them to be patient with us as a government. We're working to ensure that you get paid much earlier into the month, or probably before the last day of the previous month. We're working on that. I've met with the Minister for Finance, and he's giving me assurance that will be taken care of. And you also, but they're paid, but we're paying them. It's just delayed. We're paying. Can you promise Nigeria, because a lot of us suffered ASU strike, that not again in this country? This is what this president has mandated us to do. The president has directed that not again, and I'll borrow your word, not again ever in this country will ASU or tertiary institutions like trade unions, teachers, lecturers go on strike. And because it's not promised, it's just not promising. There has to be a lot of relationship building with this trade, with ASU, NASU, SANU, COISU, everybody. And beyond that, the government demonstrating goodwill, government meeting its obligation to these unions. And that's what has been lacking in the past government. They sit with this union, they're very good people. They sit, they agree, they go and say, tell us when you're going to implement this. But over the years, government will just renege on those agreements. But that's not what we're doing now. We're talking with them actively. All the president of the union, most of them, they're on first direct to me. They have my number, I have their number. We're coinciding, we're talking. Even when people carry fake news of us being on strike, which they've never intended to go on strike lately, we haven't met all their requests, but we're working assiduously. Have we forgotten that this government plunged Nigeria into all of the rates that we're seeing economic-wise? Shane, with all due respect to you, what you just said, absolutely false. Okay. The country was on the verge of bankruptcy. This president literally saved this country from bankruptcy. Look at it. I'll give you in a more microcosmic picture. We're spending money that we did not have, subsidizing fuel subsidy to the tune of almost $1.2 billion a month. Foreign exchange subsidy of almost $500 million a month. We're borrowing this money. Or significant amount of it had been leveraged by frontier selling those or getting those money resources in. Now, you look at yourself, look at your household today. If you were using your credit card to pay your electricity bill, to buy your foodstuff, to pay your rent, and the money you were getting in every month is not enough to even service the interest on those credit cards, what will happen to you? Month over month, you get deeper and deeper and deeper. And this president decided that he would take those difficult decisions so that it's like taking short-term pain for long-term benefit. And that's what we're seeing. Now, investors are coming in. There was significant capital flight from the country. No one was investing. Now it's changed. People are coming, and as you see president travel all across the country that is going to, this is a different way of government conducting businesses. President will go, make sure these are deliverable. He uses its big political will to get those investors to come in. And that's what we're seeing. Things have changed dramatically in this country. But people, the naysayers will never see it. But guess what? The country is getting better day by day. And now the tunnel is not too far. We're seeing the light. Things are better. And those are not data that were created by the president. These are data, international data that are validated. Ó dá ẹ káàbọ̀ padà ẹja wá sáré bó ti láàánú pẹ̀lú ní ẹja sáré dé inú stúdíò padà lọ́dọ̀ ìkànnà àwọn abẹnugan ẹgbẹ́ APC. Òun náà ganu sí máìkì
Only all is not well within the block of APC. Money good news. It's a good news. Good news in lọ́dọ̀ tiwa. Ó la ṣe fẹ́ rí wọn fi pa wẹ̀dẹ̀. Mọ̀ pé wọ́n ń bo ni wọ́n ń bo owó ẹ̀ mo sì mọ̀ wípé bó ṣe sọ̀rọ̀ yìí. Ẹ máa retí presidency náà tó sọ̀rọ̀. Ẹ bá ń tẹ̀sí abẹ́rẹ́ já gbọ́ àṣírí tó tú. Somebody talked about Al-Makura angling from the CPC angle. They should be given a slot. I made a comment. I said, we should have outgrown those things by this time. I'm surprised. I was shocked when I heard yesterday. Talking about AMP now. But they have a cause because people see religion, politics as something just, it's like religion. You have your interest to protect, and if you don't get it, you have to make noise. I don't blame them. Because right now, when the CPC came up with their own block led by Senator Al-Makura, I called Governor Igboho, who has now gone back to he's an ADC member. I spoke to Fire Me. Said, lead us to let's meet the president, telling that the ACN also should go and showing that we exist. They don't move answered me. We have a G37 platform. Former chairman of the ACN, G37. We have been trying to reach them. Nobody has cared. So, but I think I agree with them. I have a point. You agree? You agree with them? Do you think your party could be heading for the rocks? I think they are, because I'm sorry to say this. President Tinubu is not doing well. He has forgotten now. People should be out there defending the various politics, foxpaw, if you call it, of the president. Nobody's talking. People imported from outside. They don't even know what to talk about, and don't even go and talk. We just keep quiet and be looking. Once he's done with it, we come and fall back on them. Go to the party office. You see photographs of the campees. What about us that work for this party? Tinubu, to ensure that the vice presidential seat is made sacrosanct for the NNPP bloc in the governing APC for the 2027 presidential election, as millions of the former NNPP members across the country who voted massively for the current ticket you are serving will be disappointed if you choose another person outside the NNPP bloc in the APC as your vice president. NNPP bloc in the APC parades seasoned and tested politicians like the vice president of Nigeria, Senator Kashim Shettima. Àwọn tẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn yẹn kí lẹ́yìn bàtà play ti bàbá yẹn tán ti bàbá yẹn àwọn ti ACN nìyẹn àwọn tẹ́ ẹsẹ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn ti sìn àwọn ti AMPP. Ṣé a ti wá rí àwọn tó join kìíní ACN AMPP CPC ọ̀nà wá join AD náà wà ń bẹ ọ̀nà join APC so wọ́n ṣe join yẹn wọ́n sì ní caucus nínú bọ́n ṣe join yẹn náà ṣe ń rotate bọ́n ṣe ń fúnra wọn lóyè irú Shettima nísìn wọ́n ní ara àwọn AMPP ni ṣùgbọ́n ọ̀nà tó wá ń sọ nísìn wípé wọ́n bá máa yọ Shettima ń bẹ̀ pé AMPP ní kó tún padà síbẹ̀ o àwọn CPC náà ń já tí wọ́n èèyàn tí àwọn ti Buhari ti lọ́ntì ẹ̀ báyìí ṣùgbọ́n àwọn èèyàn rẹ̀ ń bẹ ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti kó ń bẹ bẹ́ẹ̀ náà ni bàbá ìsọ ó ní bẹ́ẹ̀ bá dé secretariat ó lẹ́ẹ̀rí fọ́tò àwọn tó ti di camp ó ní wọn kàn sọ síta ni ẹ jẹ́ agbọ́rọ̀ díẹ̀ sí ni lẹ́nu bàbá ìka tó kú. Meeting caucus, they call it caucus. They used to meet at the Lagos House to strategize on everything that will be done. It's no longer there. So apparently the president has his own different. I have to say this. I have said it in the past. I want to repeat it here. I have never seen or heard or read about somebody looking for a second term from the first day he was sworn in. Tinubu did that. I was on Assistant to Arise Television on the 29th of May, 2023. And Anyagolu told me that President Tinubu had removed subsidy. I was arguing with him because I was at the Ville at Eagle Square. I was there. I was busy with that. I didn't even hear him talk about those things. Apparently, he was looking for second term from day one. Now he has forgotten everything. He thinks he wants to create a new structure. It's not possible. Now, this part of it, the MP is talking about. That meeting I held in Gombe shouldn't have failed. Or they shouldn't have handled it that way. They have handled it in a better way. Coming to say that we are endorsing only Tinubu. Even if Tinubu has a right to pick who will become his vice, you don't say like that because apparently Zulum had some stories from somewhere. They moved out. Now AMPP has come out to say they want. I don't blame them. Ohun tó ń ṣe àtẹnumọ́ rẹ̀ náà ni pé day one tí bàbá Tinubu ti dórí oyè òun náà ni wọ́n ti ń ṣiṣẹ́ tọ second term ẹni tí ò ti bẹ̀rẹ̀ ó lágbára bẹ́ẹ̀ náà ló sì sọ ó ní ìdí tó fà á tí faction ṣe pọ̀ nú ẹgbẹ́ APC nìyẹn bẹ́ẹ̀ náà nínú ń bí wọn ọ̀rọ̀ tí Shettima wà ń bẹ́ o ẹ mọ̀ rò pé wọ́n ti pa náà rẹ o ó wà ń bẹ́ o ìyẹn 20 ọdún tí ń jó yàn lọ́wọ́ ní o ọbẹ̀ rẹ̀ lè tutù o bẹ́ẹ̀ náà ni ti ọ̀rọ̀ ti Wike ààyè tá ààrẹ fi gba Wike tó bẹ́ẹ̀ imagine àwọn tẹ́ ẹjọ́ bẹ̀rẹ̀ lóòótọ́ ẹjọ́ wà nú ẹgbẹ́ ni ẹ lè mọ́ nífẹ̀ẹ́ ara yín tó bẹ́ẹ̀ torí mo mọ̀ pé Buhari náà ṣe fún ààrẹ Tinubu gbogbo ìgbà tí Buhari fi ṣèjọba ó yọwọ́ ààrẹ Tinubu kó ń bẹ ọ̀dọ́ báwọn ọmọ ààrẹ Tinubu ṣe ṣiṣẹ́ o bí ààrẹ gbogbo wọn Fáyẹmí
ṣùgbọ́n gbogbo wa náà ló hàn sí gbangba wípé ààyè tó yẹ kán tí ààrẹ Tinubu fẹ́ kán fáwọn nínú ìṣèjọba Buhari wọ́n fún ààrẹ Tinubu. Ìjà wà láàrin Buhari àtààrẹ Tinubu ńgbà yẹn. Ààrẹ Tinubu náà sì sọ wípé àwọn ò débẹ̀ tọrọ contract láì bá táwọn ti yan second in command àwọn kọ́ làwọn fi gbogbo àwọn ọmọ àwọn tó mú àwọn kọ́ ni àwọn fún ní list. Òun ló fi pé nínú ẹgbẹ́ AD tó join gbogbo blọọkì tán sọ yìí. Buhari náà sì kó àwọn tààrẹ Tinubu mọ́ra ṣùgbọ́n nígbà yẹn àwọn yẹn náà kọ̀yìn sáàrẹ Tinubu. Inú wọn lóyún vice president wà, inú wọn gbogbo àwọn tààrẹ Tinubu kọ̀yìn sí ní ìsìn tó bá Buhari ṣiṣẹ́ gbogbo wọn pátápátá ààrẹ Tinubu ń kẹsàn lára ààrẹ Tinubu ṣẹ̀tàn sí ni. Ṣùgbọ́n báyìí ààrẹ Tinubu náà àwọn náà wá ń jọ bí ẹni pé wọ́n ń yọ aró nígbà tí Buhari ṣe tiẹ̀ òun náà ó láwọn tó kó mọ́ra so gbogbo èèyàn kọ́ làwọn ò bá ṣe. Inú wa ń bí àwọn ẹni ìsìn pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ti Wike bí bẹ́ẹ̀ bá tiẹ̀ wà káwọn mọ́ra sára àta ló tún yẹ kẹ́ ẹ gbé adé fún. Ṣé wàá rí wípé ẹni tí ń tọ́ka wípé ìpín wà lójú èèyàn kan kò tí ì yọ ìpín ojú tiẹ̀ náà wà nù ẹgbẹ́ PDP ẹgbẹ́ PDP ò tó ṣẹ́gbẹ́ APC náà tó báyìí ẹ sì rí àwọn tèkó náà tán yarí ó dà àmọ́ wòran wọn. Ó dá ní báyìí ẹja wọnú ìròyìn tí ó mọ tẹ̀lé lọ normally ibi tẹ́gùn mi lè sí ìròyìn indigene bill tí wọ́n ní Kálù tó gbé dìde òun ni mo fẹ́ sọ tẹ́lẹ̀. Ọlọ́run ọba tẹ́ ẹ bá wọ́n gbogbo tí mo ti prepare á sọ díẹ̀ ń bẹ̀ náà o kójú wa lè fi là ṣùgbọ́n aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ariwo wa ó ti dọ́là Kálù ti withdraw ẹ̀ ó ti fà wálẹ̀ kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ nígbà tí ariwo tó kùn ún bí ìgbà tí oyin bá ń kún yẹn ariwo eléyìí kọjá ariwo ẹ̀fọn ariwo yìí tá a bá fi bíìlì yẹn dálẹ̀ ìbá ní agbára imagine kò sẹ́ni tó dá yín dúró kẹ́ ẹ mọ́ wálẹ̀ Yorùbá kò sẹ́ni tó ní kẹ́ ẹ mọ́ gbé bẹ́ẹ̀ ẹ̀ ń ralẹ̀ síbẹ̀ tó ń fẹ́ abẹ́ ẹ̀gbọ́n kan nù ọmọ Imo obìnrin tó ní àwọn ò tẹ̀lé àwọn Biafra o èkó ọlá alábàákó ẹ̀wà àwọn Yorùbá náà fẹ́ bá lọ àwọn Yorùbá náà yà àtìyàn sí Haúsá ẹ̀rì ìbá Haúsá ń tí wọ́n bá dálẹ̀ pẹ̀lú indigena sẹ́ẹ̀rì kì í sáwọn nìkan ló máa favour ó máa favour àwọn Haúsá náà for the first time wọ́n láwọn Yorùbá ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ò torí ẹ̀ mú ti yá adákẹ́ lórí rẹ̀ ibi ti fòwáré nílẹ̀ Yorùbá ibi tán fẹ́ gbà tó bá fi lè wọnú constitution ìyún ò lò ìròyìn táwa fi di torí egun tó ń gùn mí mò ń wábi tí mo fẹ́ dà sí mo rí bi dà sí ó náà ni àmẹ́nubà náà àkórí ìròyìn ṣùgbọ́n àfikún àfi di ìròyìn eléyìí nígbà tí Kánú ti fà wálẹ̀ nídìí láti rojọ́ lórí rẹ̀ mọ́ ó ní ti United States of America mission wọn ní Nàìjíríà US mission ní Nàìjíríà àwọn èèyàn ń gbé oríṣiríṣi lórí rẹ̀ mo wá ń wo ìròyìn ẹlọ́ọ̀kan mo ní mi ò ní bá wọn gbé wọ́n ní wọ́n slam Nàìjíríà pàápàá jùlọ àwọn government officials ní subnational tẹ́ bá ń gbọ́ subnational àwọn state nìyẹn ẹ̀sìn mọ̀pá ààrẹ Tinubu ń pariwo wípé wọ́n kún àwọn lọ́wọ́ ẹrù tó wúwo yìí wọ́n ran àwọn lọ́wọ́ kán bá wọn gbé pé bá mi gbẹ́rù mi ò bàbá wọn ni wọ́n ń kọrin pé àwọn olè bọ́ gbẹ́rù rẹ̀ wò lódò rẹ̀ wọ́n lóníwàásí wọ́n lóníwọ̀ ló kàn ṣùgbọ́n nínú ìwọ ló kàn náà ẹbẹ́yìn náà sọ fáwọn state yìí pé ẹ̀yin ló kàn kí ló wá dé tẹ́ ẹ̀ràn olódòdẹ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà náà gbèsè olódòdẹ lẹ́yìn nínú ilé yìí o wọ́n ní kó olódòdẹ tẹjúmọ́ tó jẹ́ federal wọ́n ní kó mọ̀ dá sí ọ̀rọ̀ state mọ̀ káwọn ọmọ ìlú àwọn ọmọ ìpínlẹ̀ oníkálukú kánrè mọ́ fa gómìnà wọn láṣọ ìgbà tí mo wá dé di ìròyìn wípé wọ́n ní US mission Nàìjíríà wọ́n slámù Nàìjíríà pàápàá jùlọ àwọn ìjọba ìpínlẹ̀ wọ́n ti ẹ̀dárúkọ àwọn ìpínlẹ̀ kan wípé lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ wọ́n ní Ọ̀yọ́ wọ́n picture tí mo tún ń wo ìmú níṣẹ́ yìí ṣe Adeleke rè ṣé ibi tí Adeleke ń jókòó sí rè lórí billions wọ́n á sí ọ́fíìsì wọn rekete kò sì sọ wípé kẹ́lòmíì tún gbàjọba kó náà mọ́tún á kó gbọ́ àga tó wà ń bẹ́ẹ̀ ẹ̀rú ọmọ ọba àwọn lè ní bóyá ti fògùn sí tó bá jẹ́ pátì míì ni àwọn náà tún kága mi wà wọ́n á tún náwó sórí ẹ̀ lọ rẹpẹtẹ ó tọ̀ ni wọ́n kàn náwó iṣẹ́ rí ìnákúnà pọ̀ lọ́wọ́ Nàìjíríà lọ́rọ̀ kan USS àti US mission Nàìjíríà torí mi náà ti confam ìròyìn mo ti lọ sórí ẹ̀rọ ayélujára wọn mo ti rí pé ó wà ń bẹ̀ àwọn náà sọ bẹ́ẹ̀ torí mo kọ́kọ́ wò pé kí ló kàn wọ́n ń bẹ̀ láti mọ̀ sọ wípé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà yín wọ́n náwó sórí tí ò tọ́ nígbà tí ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà ẹ sì mọ̀ pé gánú àwọn ọmọ ẹgbẹ́ APC tó ń rè bẹ́bẹ̀
wípé ní ìsìn tí Buhari ti kú káwọn ọmọ ẹgbẹ́ CPC tó darapọ̀ mọ́ APC kan mọ́ fi APC lẹ̀, tó ń sọ fáàrẹ Tinubu pé àwọn gómìnà wọn mọ́ change owó sí dọ́là, wọn mọ́ kó lọ òkè òkun, ṣùgbọ́n ti Nàìjíríà ilé ìtàn kó dúró Nàìjíríà náà sọ ní ìsìn. Wọ́n ní in several nationwide broadcasts President Tinubu ti sọ wípé kí àwọn gómìnà ran àwọn lọ́wọ́, ṣùgbọ́n wọ́n kọ̀ ibẹ̀ wá ní ohun tó wá fà tí US mission Nàìjíríà fi sọ wípé as Nigerians endure economic pain, top officials splurge billions on mansions and renovations, defying President Tinubu's call for shared sacrifice. Ẹ̀yin Tinubu ní US mission wà. Wọ́n sì dárúkọ àwọn ìpínlẹ̀ kèmí ò ní dárúkọ kankan nù ẹ̀yin ọmọ ìpínlẹ̀, ẹ̀yin lẹ ní iṣẹ́ ṣe. Èmi ò tí ẹ gbèsè ẹ̀yin gómìnà yìí tí Ọ̀ṣun tìpínlẹ̀ ti wà yìí. Nǹkan àròyìn fún yín báyìí o, personal choice tèmi pẹ̀lú tó ti ẹ̀ ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn tó ń wo àwọn tó ń fi ẹnu dá ogun ọ̀rọ̀ ẹ̀sìn ilẹ̀ pàápàá jùlọ Olúwo àtajà rẹ̀ yẹn tí ò sì sọ tí ò gbé ìgbésẹ̀ pẹ̀lú gbogbo àwọn tí ń kó àwọn ọmọ Ìgbò àtàwọn ọmọ Haúsá tán sọ pé ó ń kó síjọba láì tiẹ̀ tí ì ṣe indigene law. Bí indigene bill bá wá wọlé dé ńkọ́, àwọn ará àwọn tó gbàbọ̀dé tán tí ibi tí ògiri ti lanu rèé torí wọ́n ní ṣé mọ́mí wọn ní ọmọ Ìgbò àbí nǹkan kan àbí dádì wọn lọmọ Ìgbò. Mi ò tiẹ̀ fẹ́ mọ̀ ara àbí tó ògiri ti lanu lẹ́rẹ̀ẹ́ tálàǹgbà burúkú tó fi ráyè wọ́bẹ̀. Ṣùgbọ́n lọ́rọ̀ kan èmi láìkí tí US mission sọ yìí o, inú mi dùn torí mi kọ́kọ́ rò pé kò yẹ kán dá sí ní tí ó kàn, ṣùgbọ́n wọ́n dá sí. Wọ́n ní ó yẹ kán kówó yìí sórí school, sórí ilé ìwòsàn, sórí agriculture. Wọ́n ní ṣùgbọ́n àwọn gómìnà yín ò ṣe bẹ́ẹ̀. Wọ́n ní inú wọn dùn bí àwọn ọmọ ìpínlẹ̀ wọn ṣe ń lálàsì in labour and pains. Ó dáa ní báyìí ẹja dé Rivers State, ẹ káàbọ̀ padà, ẹja dé Rivers State níbi tí a ti rí tí àwọn ọmọ Rivers kankan ọ̀rọ̀ eléyìí ò tiẹ̀ kan àgbọ̀ wípé Fubara dá sí, a sì gbọ́ pé Wike dá sí ẹ̀wọ̀n kó sẹ́ẹ̀ gba doctorate ni, so doctorate yẹn ó sì ń celebrate ẹ̀ lọ́wọ́. Báà mi kan tiẹ̀ ní ó ń jó bíi eégún olóòlù mú ni ẹ mọ̀ jẹ́ kí bàbá tí ń gbégún olóòlù bọ́ lẹ́nu ìtẹ́ẹ̀rẹ́ ń fi Wike ewé olóòlù bí ṣe ń jó lánàá tí ń dagbádá. Lọ́rọ̀ kan àwọn ọmọ Rivers jáde wọ́n láwọn ò ní gbà kí Bass tó jẹ́ sole administrator, wọ́n láwọn ò ní gbà kó conduct election local government fáwọn. Wọ́n ní níwọ̀n ìgbà tí ààrẹ Tinubu àti Wike àti Fubara tọ́rọ̀ ti yanjú láàrin wọn, wọ́n ní kí ló tún gba ààrẹ Tinubu time, ṣé wọ́n ń fà wọ́n pa ni, ṣé wọ́n ń fà wọ́n gúngi ni, pé kí ló ń dáre statement Fubara dúró, pé Fubara ló yẹ kó padà wá sí. Mo ní sẹ́yìn bọ́n wà ń bẹ̀, ẹ mọ tán tọwọ́ bọ̀, ẹ mọ peace pact tán sign wípé àwa la máa yan gbogbo àwọn èèyàn fún ẹ tó máa bẹ́ẹ̀ ṣiṣẹ́ o, tí ẹni kó padà wá kó wá sí first term ẹ tán, a sì gbọ́ pé wọ́n ní kó mọ̀ sí second term. Wọ́n sì bi Wike kí lẹ tọwọ́ bọ̀, ó fẹ́ẹ́ tutọ́ sí wọn lójú wípé kí ló kàn yín bẹ́ẹ̀, kálàáfíà sá ti wà ní tiyín, kí ni condition terms and conditions tẹ́ ń wá kiri. Bẹ́ẹ̀ yóò bára product yóò wo terms and conditions rẹ̀. Ó ní ṣé àwọn dé ọmọ Rivers, ṣùgbọ́n báyìí àwọn ọmọ Rivers ló wá ń béèrè terms and conditions báyìí wípé kí ló dé àwọn ò ní gbà o, àlàáfíà ti wà ń lu àwọn ní ìpínlẹ̀ àwọn tẹ́lẹ̀ o, bẹ́ẹ̀ bá tún wá fíafíà ajẹ́pẹ́yìn lẹ fọwọ́ yín fa jọ̀gbọ̀dọ̀ o. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ̀jẹ̀ àgbọ̀ ìkìlọ̀. How can an undemocratic process give birth to a democratic process? We believe that the emergency rule in Rivers State is affecting not just me, but every Rivers State citizens. And I ask again, what is the rationale behind the conduct of the local government election in a state of emergency when the both parties or all parties that was actually seen to be aggrieved have reconciled their differences? The FCT minister have reconciled his differences with the suspended governor. The State House of Assembly have reconciled their differences with the suspended governor. So what happened that Mr. President Bola Ahmed Tinubu has refused to reinstate the suspended governor for the conduct of local government election? Besides, we're also asking a question. At this point in time, what is the reason why they want to appoint a non-indigent of Rivers State to conduct local government election in Rivers State? What is the brain behind it? Mr. President must also learn to understand the constitution and the rule of law, because we feel that the Rivers State resources will be abused. In what way Rivers State resources will be abused? After the conduct of this local government election, it is obvious that so many parties are preparing for litigation after the conduct of this election. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí lọ́dọ̀ àwọn tẹ́ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn yìí o, àwọn ọmọ Rivers làwọn náà ṣùgbọ́n ọmọ ẹgbẹ́ APC ni wọ́n tiẹ̀ tún fi logo ìmílòkàn ó tiẹ̀ president APC ní Rivers ó náà ganu sí Mike ó ló tẹ́ àwọn lọ́rùn táwọn òmùníkílẹ̀ expect tẹ́lẹ̀. Things are done rightly, and so that's why you didn't hear people shouting and showing some aggression. Things are done properly. Because that some time ago,
when this process was to hold, it was mad because things were not done properly. And that's how some of us went to court. But by the special grace of God, we have seen the reverse timetable, and we have seen the zest, we have seen the determination in the commission to be able to hold an election that is worthy. Anytime, any day. Don't forget that we have always said so, that we are 100% ready for elections. We have said so many times. The reason why we opposed the other time was because things were not done right. And for us, it was about selectocracy. But this is election, and we're ready, very, very ready. The truth is that all Nigerians in Rivers State have been most expectant of this date. We were scared that the state of emergency is going to almost look like a state capture, and we are going to lose our institutions to the state of emergency. But by this action today, it has reposed more confidence that the state of emergency was not solely for state capture but to restore peace, and we are very happy that constitutional leadership is going to be reinstated soon. ó lè ká mọ̀ padà ilé láàmú fi ṣe eégún ńlá tí ń kẹ́yìn ìgbàlẹ́jà lọ sí ọ̀dọ̀ NSA lọ́dọ̀ ribadu àti àwọn èèyàn rẹ̀ nílẹ̀ haúsá níbi tí wọ́n sọ púpọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ security bó ṣe mẹ́hẹ̀ nílẹ̀ haúsá. wọ́n sọ ibi táwọn bá ọ̀rọ̀ dé, in fact ṣe ni wọ́n ń garara ìtàn ni àwọn ti ṣiṣẹ́ gan bẹ́ẹ̀ bá yin àwọn ò yìnra àwọn sì ń ṣiṣẹ́ lọ. ó sọ iye àwọn bandits táwọn ti pa. bẹ́ẹ̀ náà ni ó ní no more airline, no more air transport fún àwọn mínísítà àtàwọn náà ní Nàìjíríà, wípé àwọn ti sọ fún wọn wípé everybody rè gbé mọ́tò ẹ̀kọ́ rè mọ́ sáná sí ẹ̀rí eré epo sí pé orí títí ọlọ́dà ní kẹ́ ẹ mọ́ gbà báyìí o, pé kò sí bandit mọ́. ẹ bá ń tẹ̀sí ilé agbẹ̀já gbọ́ lẹ́nu ẹ̀. I brought out this specific to tell you, you drive from Abuja to Kaduna free at night now because we keep these persons. Those ones you see there. Kachala Boka, Dogo Isa, Kachala Shekau, they were in control of those areas. ibi tá ti gbọ́rọ̀ rẹ̀ dáadáa ó lẹ́ àwọn pa àwọn ọmọ àlè yẹn ó wá ń dárúkọ wọn kọ̀ọ̀kan èjèèjì ó náà gangan náà ń ṣàkóso gbàgbé táwọn ń dárúkọ yẹn wọ́n ń fi píkṣọ̀ wọn hàn ní o ibi tó náwó sí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ o torí àwọn èèyàn náà jókòó tì lẹ́gbẹ̀ẹ́ kì í ṣe àwọn ọ̀gá ológun tó jókòó tì ní náwó sí o àwọn tó ń fi fọ́nrán wọn hàn lórí agbágbé ní náwó sí lórí projector. I thought I could share with you because even last night we drove at night from Abuja. It's a statement that we wanted to make. All the ministers, everybody, we stop everyone from flying. No more flying. And when we go to, next time we are going to Isa or Shinkahi, we are going to drive. And you can still drive those areas. But you know, politics will not allow people to give us credit. It's okay, fine. It's fine. We are good with that. But Nigerians will feel it. Northerners will feel it. Things are changing. wo àwa ti gba gbogbo ntẹ wí òótọ́ ọ̀rọ̀ ni inú Ribadu ń sọ o is a very truthful truth òótọ́ ọ̀rọ̀ ni ń sọ o gbogbo yín pátápátá àtẹ̀yìn tẹ̀sẹ̀ ń lọ Nàìjíríà wọ́n ní kò ní ìdíkà ẹ mọ́ bẹ̀rù mọ́ ẹ mọ́ gbé mọ́tò wọ́n láwọn ti pa láṣẹ báyìí ẹ ti gbọ́ no more flying gbogbo àwọn mínísítà gbogbo àwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ṣùgbọ́n ọmọ Nàìjíríà kan ló wá ń pe àkíyèsí wọn sí wípé àwọn ti gbọ́ ṣùgbọ́n bẹ́ẹ̀ bá máa gba orí títì náà wọ́n ní ẹ mọ́ kọ́ escort dání. ẹ sì rántí pé láìpẹ́ yìí ń bí ọdún tó lọ tí ó ta fẹ́ fi wọnú ọdún yìí náà jí lọ́ọ̀sì ẹ̀ lọ ẹ ti gbàgbé àti ẹ̀mọ̀ bóyá ń rí wọn jẹ́ alábọ̀ ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n ti rí no more flying. àwọn ọmọ Nàìjíríà wá advice wọn pé ẹ mọ̀ kọ́ escort dání ẹ mọ̀ jẹ́ kọ́lọ́pàá tẹ̀lé yín o ẹ mọ̀ tiẹ̀ kó èèyàn kankan dání kó ẹ ṣe bí ọmọ Nàìjíríà bí normal ọmọ Nàìjíríà ọmọ mẹ̀kúnnù bí ìgbà tẹ́ ẹ̀ sí ń jọba nígbà tẹ́ ti pa wọ́n kílẹ̀ tún fẹ́ mọ́ kó escort dání fún àbí ẹ ṣáà ti pa gbogbo àwọn bandit Nàìjíríà sì ti wà safer wọ́n ní rárá wọ́n ní develop wọ́n lọ́wọ́ sì àwọn update ẹ̀ ní. Snapshot of our weekly activities, just one, and this is from the army, just Nigerian army alone, not to talk of what police is reporting, civil defense, Navy, Air Force, just police, Nigerian army alone, eliminated 46 terrorists within 1 week. Arrested over 50 of them within 1 week. Rescued 14 victims in northern Nigeria. ó dá owó àníríjú báyìí lọ nínú ìròyìn tòní ṣùgbọ́n mo fẹ́ fẹ́ lè kún mo kàn fẹ́ fẹ́ lè béèrè ọ̀rọ̀ ní ayé tó bá fẹ́ wá mọ́ lọ báyìí ẹ lè mọ́ lọ ẹ̀sùn mẹ́mọ́ gbàgbé bá a pin ìmọ̀ràn yín náà sí kókó mo kàn fẹ́ fẹ́ lè béèrè ni mo ń gbọ́ tán béèrè mo ti try láti pe ààrẹ òpìtàn lórí WhatsApp wọn mo wá fẹ́ jù síta bóyá tán bá rí lórí ìròyìn wa bóyá wọ́n dá wa lóhùn tàbí tẹ̀yìn bá bá a pin débẹ̀ wọ́n ní ìlú kan wà tán pè ní Arárọ̀mí Òkè
wọ́n nílùú yẹn wọ́n ní ọjọ́ kan ṣoṣo ní gbogbo ẹ̀dá páropáro gba àwọn èèyàn rẹ̀ sì sá lọ wọ́n sì nílùú yẹn sì wà wọ́n ní ìlú yẹn sì wà kò sí èèyàn ń bẹ wọ́n ní in fact àwọn kan ń dáná lọ́wọ́ nǹkan gbé kaná ó sì ń ṣe ìfín ó sì ń hó omi tán gbé kaná ìmíì tí ń ṣe bẹ̀ lọ́wọ́ wọ́n ní ṣùgbọ́n gbogbo àwọn èèyàn ọbẹ̀ kò sí sáyìn pé bóyá wọ́n pa wọ́n ni kò sí sáyìn pé ẹranko kan wọlé ni wọ́n rókù kankan wọ́n ní gbogbo wọn sì pòórá wà ní sẹ́rájọ́ ṣẹlẹ̀ níbẹ̀ ni Arárọ̀mí òkè Arárọ̀mí òkè pọ̀ Arárọ̀mí òkè odò wà àwọn èèyàn wà ń bẹ̀ dọ́là ebi ìgbà kan náà tiẹ̀ ní kò sí náà ń bẹ̀ tán ni wọ́n ṣe restore náà ẹ jọ̀ọ́ Arárọ̀mí òkè ibo náà ń sọ irú ìtàn wo lọ́dún wo ni tó fi wá di pé báyìí bóyá igbó ti wá bo bẹ́ẹ̀ níbo ni location bẹ́ẹ̀ torí tó bá ti di ọ̀rọ̀ ọ̀tàn another angle tí àwọn ará bí ìfẹ́ gbà wọlé sí wa lára nìyẹn wọ́n ń sọ ìtàn wa ọjọ́ wo náà ọmọ Ìgbò dìde tán sọ wípé àwọn là ń nífẹ̀ẹ́ kẹ́ ẹ bá mọ̀ pé ó gbọ́ ọ̀nà pàápàá jùlọ pẹ̀lú history yìí àmọ̀ bóyá ti dá history padà wọ́n ní in the old western region of Nigeria, there was a town known as Arárọ̀mí Òkè, a quiet, thriving Yoruba settlement between Oyo and Osun. Farmers lived there. Hunters came there to worship Ogun. But one morning in 1957, neighboring villagers discovered the town was gone. Ta ni neighboring villagers? Tẹ́ ẹ̀ dárúkọ ẹ̀. Torí ibi tẹ́mi ti ń fura sẹ́ni tó ń kọ kíní ìkiri ni èmi ò fẹ́ sọ pé ń parọ́. Àwọn wo ni neighboring villagers? Ibo ni Arárọ̀mí Òkè wà? Èmi mọ Arárọ̀mí Òkè odò. Ṣùgbọ́n níbo ni Arárọ̀mí Òkè wà? Àwọn Arárọ̀mí kan náà wà lẹ́kìtì. Arárọ̀mí kìíní kan, Arárọ̀mí kìíní. Níbo ni Arárọ̀mí Òkè gangan? Just Arárọ̀mí Òkè. Àwọn wo ni neighboring villagers? Tán débẹ̀ tán rí èèyàn mọ̀. Ṣùgbọ́n neighboring villagers sì exist. Wọ́n láwọn parẹ́. Wọ́n láwọn yẹn parẹ́. Ẹ jọ̀ọ́ ẹ bá wa wádìí ọ̀rọ̀ yìí dáadáa. Yóò yá kò ní yẹ ẹlẹ́ o àfẹ́ pàdé lọ́la láṣẹ Olódùmarè bó bá dénú yẹn bá pín kó kalẹ̀ kó kakò ìmọ̀ràn yìí náà ṣe kókó àmọ́ kíra wa lọ́la àráyè kíra wa lónìí ọ̀rọ̀ àwọn Ìgbò yìí ó kàn mí lóminú. God bless you and I love you.